ó gbé ìyẹ̀kú bàbá àmúlù. Orí ogbó orí atọ́ ni bàbá ẹ̀dán. Kí ni wọ́n tà ní bàbá àṣòwò? Òǹkọ́lá tí ọkọ̀ gbìn ò sí mọ́. Alábàáhùn ti kékeré kan pọ́ sí ara rẹ̀. Adífá fún kìnìún arítọ̀gbájù. Eléyìí tí ó fi tọ̀gbájù lọ́wọ́ gbogbo ẹranko. Kìnìún pẹ̀lẹ́ o arítọ̀gbájù. Kèpẹ́ bẹ́ẹ̀ ni ò jìnnà káwá bá ní làrúṣẹ́ ogun. Àrúṣẹ́ ogun ńlẹ̀ èrè ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí odù Ifá yìí bá bí tàbí ẹni tí a bá dá fún, Ifá ní kí eléyìí kí ó rúbọ ìṣẹ́gun nítorí pé àárín ọ̀tá ńlọ́wà. Ifá pé kó rúbọ kí ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kó má bàa pa á, kó rúbọ sí ẹnu iṣẹ́. Kìnìún tí Ifá ń sọ̀rọ̀ nínú odù yìí ẹranko ni. Nígbà wáṣẹ̀ àwọn ẹranko ẹgbẹ́ a máa yàn jẹ. Kò níyì lójú gbogbo àwọn ẹranko yòókù. Àti jẹ àti mu rẹ̀ ó nira. Ó wá mú ọ̀kan ó fi pẹ̀lú èjì ó gboko aláwo lọ. Òun lè dẹni ìbẹ̀rù. Ọ̀nà àti jẹ òdìmọ̀ òun lè ṣẹ́gun ọ̀tá. Wọ́n ní ẹbọ ni kí kìnìún ó rú. Ẹ̀rí kìnìún ò jiyàn ó rúbọ. Ó rúbọ tán àwọn awo ṣe àkóso Ifá fún. Ìtàjẹ ìtàdógún tí Ifá ṣe ló tù fẹ̀. Àwọn ẹranko ẹgbẹ́ tún rò pé bíi tàtẹ̀yìnwá ni. Bí wọ́n bá fẹ́ rí kìnìún fín ní kété tó bá ti tọ̀ yíká ara rẹ̀, kò sẹ́ranko tó lè wọ bí tọ́pà àlà sí wọn. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ẹ̀. Ẹranko tí kìnìún bá tọ̀ yíká ó di oúnjẹ fún kìnìún. Báyìí ni gbogbo àwọn ẹranko yòókù ni wọ́n ṣe ń bẹ̀rù kìnìún títí di òní olónìí. Ifá pé ẹni tí adá ogbè lọ́tún ọ̀yẹ̀kú ló sì fún. Ifá pé kò ráyè ṣe bó ti wù ú torí ibi tí ó bá ara rẹ̀. Ifá pé àmọ́ kó rúbọ kó sì máa rúbọ náà ní ẹ̀mí gígùn. Eṣinṣin wẹ́rẹ́wẹ́rẹ́ ní ilé ọlọ́tí. Adífá fún òrìṣà ó kó àgbà ìràwọ̀. Ìgbà tí ń fomi ojú ṣògbèrè tajé ẹbọ làwọ ní kó lọ gbèsè. Ìlàwó rajé jẹun. Ìgbà táwo réwé tábà. Ìlàwó rajé jẹun. Ifá ní ẹni tí a dá Ifá yìí fún ọmọ alájẹ ni látòde ọ̀run. Ifá ní kó máa bọ òrìṣà oko dáadáa kó sì máa bọ òrìṣà ajé. Ẹ rí òrìṣà oko ọ̀nà sí ọ̀nà là. Ayé yẹ òun ìní ń dáfá sí. Ohun gbogbo tó ń bá dáwọ́lé ọjà síre. Wọ́n ní kí òrìṣà oko wọ́n ní kó rúbọ. Wọ́n ní kó tọ́jú ewé tábà kó fi kún ẹ̀bọ̀rú. Òrìṣà kò jiyàn. Ó ṣe bí àwọn awo ti ní kó ṣe. Ìtàjẹ ìtàdógún ọ̀rọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dayọ̀. Ọ̀nà sí ọ̀nà là fún. Ó lóhùn ó tẹ bọrú. Wọ́n la kì í rú kó bọ ọ̀kan ìgbà méjì. Tífá bá ti ṣẹ babaláwo ẹni la ó máa yìn. Babaláwo ó máa yìn Fá. Ọ̀tàn ìjó níjó ayọ̀ níyọ̀. Ìyìn àwo yìn Fá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Èdùmarè nìkan ní ọ̀lẹ́ ní àfihàn fún ìwà yin rẹ̀ lálàdé ọ̀run. Ìyìn àwọn eṣinṣin wẹ́rẹ́wẹ́rẹ́ nílé ọlọ́tí. Adífá fún òrìṣà ó kó àgbà ìràwọ̀. Ìgbà tí ń fomi ojú ṣògbèrè ìtàjẹ ẹbọ làwọ ní kó lọ gbèsè. Ìlàwó rajé jẹun. Ìgbà táwo réwé tábà. Ìlàwó rajé jẹun. Ifá ní ẹni tí a dá Ifá yìí fún kó ṣọ́ra fún èèwọ̀ ní jíjẹ. Kó má máa jẹ èèwọ̀ torí pé èèwọ̀ tí ń jẹ ń dènà àwọn oore mọ́, ń dínà ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́. Ifá ní ẹni tí ó sì ní Ifá yìí tàbí ẹni tí a dá fún kó má máa ṣèrègùn, kó máa tọ́jú àlejò dáadáa. Ẹ̀yin Fá pé tí bá ti ń ṣe léyìí ọ̀rọ̀ rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní dayọ̀. Ó gbé ìyẹ̀kú bàbá àmúlù. Agogo ńlá abẹnuyáyò. Àgbà ọlọ́jà àbálẹ̀ kóró dẹ̀mùdẹ̀mù. Adífá fún Adégoróyè tí sọmọ ẹgbẹ̀jì òru. Eléyìí tí ọmọ bára ayé jẹ tí ò ní bá tọ̀run jẹ. Ìjẹ́ ara ayé mo bá jẹ èmi ò bá tọ̀run jẹ ìsìnkú ọ̀run ẹ pẹ̀yìndà. Ifá ní ẹni tí a dá odù Ifá ogbè lọ́tún ọ̀yẹ̀kú ló sì fún. Ifá ní kó rúbọ ẹ̀mí gígùn. Ifá ní tòótọ́ ọlá ń bẹ fún ọlá ń bẹ pẹ̀lú àmọ́ kó rúbọ kó lè bá àrí ẹ̀mí gígùn kó lè bá àrí fi lo ilé ayé. Ifá ní bọ́yá eléyìí ń sùn àpẹ́ ń sọ ń rí àwọn àpẹẹrẹ tí ò yé. Ẹ̀yin Wá pé kó rúbọ o. Wá pé wọn ò ní jẹ́ kí o lè ẹ̀mí. Wá pé wọn ò ní jẹ́ kó lè ẹ̀mí kọjá eléyìí. Ó sì rúbọ kí ajogun tó wọlé kó lè bá a jáde. Ẹ̀yin Wá pé ijó bìjó ayọ̀ bí ayọ̀ ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣiṣẹ́. Ó gbé wẹ̀yìn. Àṣẹ ọmọ eku ń wo wájú.
wọ́n lè ṣe tí ọmọ eku fi ń wo wájú. ó ní kó aláìwo wájú ńlọ́pàá bàbá òun alájẹrẹ idẹ. àṣì ọmọ ẹja ń wẹ̀yìn wò. wọ́n lè ṣe tí ọmọ ẹja fi ń wẹ̀yìn wò. ó ní kó aláìwẹ̀yìn wò lọ́pàá bàbá òun alájẹrẹ idẹ. ibi àti kọsẹ̀ láwò ẹnìkan wo bí a gbé ṣubú sí. adífá fún Ọ̀ṣun Yàmílójú ìrìnà ọmọ olódò idẹ ọfẹ̀yìntì ìmẹ́nẹ̀ẹ́kún ṣe rárùn eré gbogbo. ẹni tí odù Ifá yìí bá bí tàbí ẹni tí a bá dá fún. Ifá ní òun péré gbogbo fún oníbèèrè. Ifá ní kó máa rúbọ kí oore rẹ̀ kó lè bá a tó lọ́wọ́. Ifá ní ọdún ní ìní oníbèèrè ní ọ̀la bẹ́ẹ̀ kí ó sì máa ní àròjinlẹ̀ dáadáa lórí ohun gbogbo tó bá fẹ́ ṣe. kó sì máa bọ Ọ̀ṣun lóòrèkóòrè kó tọ́jú ewé òòyà kó fi kún ẹ̀bọ̀rú nítorí ire. yóò fi ewúrẹ́ bọ Ifá tí àwọn awo yóò sì ṣe àkóso Ifá fún níhà abẹ́hùn. Ọ̀ṣun Yàmílójú ìrìnà ọmọ olódò idẹ tí Ifá ń sọ̀rọ̀ nínú odù yìí. òun ló mẹ́kọ̀ ọ̀kan ló fi pẹ̀lú èjì. ó gboko aláwo lọ. ayé yẹ̀hún ọ̀rọ̀ òun dayọ̀. ọ̀nà sí ọ̀nà là ìrédé ní ń dáfá sí. wọ́n ní kó rúbọ kó sì máa bọ òkè pọ̀rí ẹ̀ kò jiyàn. ó rúbọ tán ọ̀rọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dayọ̀. ìjó bíjó fún ayọ̀ báyọ̀. ó lóun ọ̀tẹ̀ bọ̀rú wọn lẹ́nìkẹ́ rúbọ kan àgbà méjì tí bàbá ti ṣe fún ni. babaláwo là á mọ̀ yìn babaláwo ọmọ yìn Fá. àṣì ọmọ eku ń wo wájú. wọ́n lè ṣe tí ọmọ eku fi ń wo wájú. ó ní kó aláìwo wájú lọ́pàá bàbá òun alájẹrẹ idẹ. àṣì ọmọ ẹja ń wẹ̀yìn wò. wọ́n lè ṣe tí ọmọ ẹja fi ń wẹ̀yìn wò. ó ní kó aláìwẹ̀yìn wò lọ́pàá bàbá òun alájẹrẹ idẹ. ibi àti kọsẹ̀ láwò ẹnìkan wo bí a gbé ṣubú sí. adífá fún Ọ̀ṣun Yàmílójú ìrìnà ọmọ olódò idẹ ọfẹ̀yìntì ìmẹ́nẹ̀ẹ́kún ṣe rárùn eré gbogbo. ọ̀bá Yàmílójú ìrìnà oríyá o Yàmílójú ìrìnà oríyá. ọba Yàmílójú ìrìnà rájé oríyá o Yàmílójú ìrìnà oríyá. ọba Yàmílójú ìrìnà ríre gbogbo oríyá o Yàmílójú ìrìnà oríyá. àwo kéré àwo agẹni àwo dàgbà àwo àgàtẹ́ àwo léwe àwo ọ̀làgbà. adífá fún Ajísọbí tí sọmọ ní alàkà ìṣú. Ajísọbí ayáwó ní. Ajísọbí ọmọ awo ní. Ajísọbí ẹbí awo ní. ẹ̀rìgì àlọ́ mọ́jà Ajísọbí ọyàn kú. Ajísọbí ayáwó. ẹni tí Ifá yìí bá bí Ifá ní kó máa ṣọ̀ṣẹ̀ nídìí òun Fá dáadáa. Ifá ní ọmọ Ifá ní eléyìí látòde ọ̀run wá tí ó bá tí ì nífá kó lọ ṣẹ́fá kó sì tẹ̀ ẹ́. Ifá pé ìgbà náà lọ̀rọ̀ rẹ̀ ó tó dayọ̀ tí kú ò sì ní pa ikú ò ní pa ya bẹ́ẹ̀ ikú ò ní pọmọ kò ní pa gbogbo ẹbí lápapọ̀. ó gbé wẹ̀yìn wò bí ajá rẹ̀ ọba àpakún. ó gbé wẹ̀yìn wò bí ajá rẹ̀ ọba àpéhoro. ajá tó pakún péhoro lóṣolówó rẹ̀ lóore. adífáfádígun ọmọ àtàná roro fò sàríwá. ìgbà tí ń tọ̀rọ̀ ń bọ̀ wálé ayé ẹbọ láwo ni ó ṣe. Ifá ní ọdún ní ẹni tí ó dá Ifá yìí yóò là àmọ́ kọ́mọ̀ sí ahun. ó sì tanná sí ìdí òòṣà fún ọjọ́ 7. Ifá ní yóò máa lọ sí ìdí òòṣà yìí láàárọ̀ kùtù láì tí sọ̀rọ̀ sí ẹni kankan. yóò máa tẹ́wọ́ ní ìdí òòṣà yóò máa tọrọ ohun tó bá wù ú. Ifá pé òòṣà ó sì pèsè rẹ̀ fún. Ifá ní kí oníbèèrè kí ó máa tọ́jú àlejò. Ifá pé ọ̀nà ó ṣí ọ̀nà là eré gbogbo. Ifá ní yóò tó eléyìí lọ́wọ́. òní ogbè ń wẹ̀yìn ọ̀la ogbè ń wẹ̀yìn èmi lógbè ń wò lẹ́yìn tọ́jọ́ mọ́ lọ. adífáfógò kò mí yẹlẹ̀ tí mẹ́nẹ́kún ṣe ìrànù ọmọ.
òkòkò mìyẹ̀lẹ̀ ní òun lè dọ́lọ́mọ òun ọ̀rà gàn ìní ń dáfá sí wọ́n lẹ́bọ ni kó rú àwọn káwọn ẹbọ fún òkòkò mìyẹ̀lẹ̀ òjìyàn orúbọ tán ọ̀dọ́lọ́mọ ìjọ ìyọ̀ ìyàwó àwo yìnfà Ifá yìn Elédùmarè ọba lọ́run ìyìn àwọn òní ògbè ń wẹ̀yìn ọ̀la ògbè ń wẹ̀yìn èmi lógbè ń wò lẹ́yìn tó jọmọ lọ adífáfókòkò mìyẹ̀lẹ̀ tí mẹ́nà ẹkún ṣèràrùn ọmọ bádìí rẹ̀ ń pe kókò ọmọ ilẹ̀ ọ̀yẹ̀lẹ̀ ń sunkún pé ọmọ Ifá pé kí oníbèrè kó rúbọ kí ó lè bá àdọ́lọ́mọ fápò òun péré ọmọ fún fápé tí àgàn kan bá ń bẹ níhà abẹ́hùn fápé lọ́dún ní náà ni ó dọ́lọ́mọ fápé kí wọ́n rúbọ fún káwọn àwòkún ó sì ṣe àkóṣe fá fún níhà abẹ́hùn Ifá pé ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú oníbèrè Ifá ní àdúrà ó gbà ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣiṣẹ́. ó gbèdí àyún ni tẹ́rẹ́tẹ́ àbọ̀ ní sílọ̀sílọ̀ adífá fún àlùgọ̀gọ̀ tí ń lọ ìlú ìtì ẹbọ wọn ní kó ṣe àlùgọ̀gọ̀ ní kó nú igbó kọmọrin rere mú bọ̀ Ifá ní òṣèré tàwa fún wa ìrìn ajé kọ́mọ̀mọ̀ ṣe fò wáru ẹnu ní rẹkùrẹ̀kù fífò náà ẹnu ire gbogbo kọ́mọ̀mọ̀ ṣe fò wáru ẹnu ní rẹkùrẹ̀kù fífò náà ẹnu tapá tún tapá sí lẹ́yẹlé fi kórèrè wọlé. Ifá ní kí ẹni tí odù Ifá yìí bá bí tàbí ẹni tí a bá dá fún kó rúbọ nítorí àmúbọ́ Ifá ní òun ò ní jẹ́ kó mú àmúbọ́ rí gbogbo Ifá pé ire ń bẹ fún ọlá sì ń bẹ fún pẹ̀lú Ifá pé eléyìí ó tọ́jú ewé rẹ̀kùrẹ̀kù ní àbẹ̀hùn àwọn awófin bá ṣe àkóṣe Ifá pé ọ̀nà ó ṣí ọ̀nà ọ̀là ire ó sì tó lọ́wọ́. àárọ̀ lárìn àárọ̀ láyan ọ̀tọ̀ tènìyàn là béèrè ká tó béèrè ó gbé dì í adífá fún ọ̀kín ẹ̀yìn àlà tí ó bá wọn dá ó gbé dì gbogboagua Ifá má jẹ́ nkún rèwerèwe táyé yẹni ọ̀sẹ̀ rẹ̀ àpò kì í kú ní pupa so ẹni tí Ifá yìí bá bí tàbí ẹni tí a bá dá fún Ifá ní kó máa rúbọ ẹ̀mí gígùn Ifá pé òun ò ní jẹ́ kíkú ó pa Ifá pé àrùn ò sì ní ṣe Ifá pé tí bá ti ń rúbọ ẹ̀mí gígùn kó máa bọ ìṣẹ̀dẹ̀ lóòrèkóòrè Ifá pé ire yóò dé ọlà ó sì dé fún. igbó múgbó wọn á dìtì ilẹ̀ múlẹ̀ wọn á dòkè adífá fún àti òró abìfo mọ̀gàmọ̀gà tí lọ́ọ̀rẹ́ tẹlúkòsó nífá mọ̀rẹ́ni ọ̀là mo ṣe lẹ́bọ àti òró abìfo mọ̀gà ló tolúkòsó nífá mọ̀rẹ́ni ọ̀là mo ṣe lẹ́bọ ẹni tí Ifá yìí bá bí tàbí ẹni tí a bá dá fún Ifá ní kí ó máa bọ Ṣàngó dáadáa bẹ́ẹ̀ tó bá jẹ́ ẹni tí kò tíì nífá Ifá ní kí eléyìí kọ́lọ̀ ṣẹ́ Ifá kó sì tẹ́ Ifá ní ọmọ Ifá iná ní látòde ọ̀run wá ẹni tí odù Ifá ó pè lọ́tún òdì ló sì bá bí Ifá pé gbogbo òrìn àjò tó bá fẹ́ máa lọ kó máa béèrè sí Ifá ní òun ò ní jẹ́ kó gbé sájò Ifá pé kó sì má máa kọ ìpè tí wọ́n bá ti ń pè kó máa jẹ́ ìpè Ifá pé ire gbogbo yóò wọlé fún eléyìí ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣiṣẹ́. ó gbè dáwọ́ oṣù tẹ́lẹ̀ ó ró jìgínjìgín adífá fún mọ́tẹ̀ adífá fún mọ́yé wọ́n ní kí wọ́n sàkalẹ̀ ẹbọ ní kí wọ́n ṣe. Ifá pé òun pé irin ajé fún eléyìí Ifá pé kí ó rúbọ sí ẹnu iṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ kó má wá ìṣubú èèyàn rárá pàápàá bóyá ẹni tí wọ́n jọ ń ṣe ọrọ̀ ajé kó má wo pé torí pé ẹni yìí ń tà ju òun lọ òun ó wá ìṣubú ẹ̀ Ifá ń kí eléyìí nílọ̀ pé dípò tí ó fi wá ìṣubú ẹ̀ kó wá ọ̀nà àbáyọ sí ọrọ̀ ayé ẹ̀ Ifá pé ẹni tí ń ro aburú sí yìí kò ní ń ṣe nínú ọ̀rọ̀ rẹ̀ rárá Ifá pé òun fá ní kí eléyìí kó dìgbà mọ́ Ifá pé ọlá ó dé ọlà ó sì dé ẹ rí mọ́tẹ̀ àti mọ́yé tí Ifá ń sọ̀rọ̀ nínú odù yìí ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n
àwọn ìlú mọ̀tẹ̀ wọ́n wò pé ìlú mọ̀yé ń kún ju àwọn lọ. Wọ́n wá pinnu lọ́kàn ara wọn láti lọ kógun ja ìlú mọ̀yé torí pé ohun ọrọ̀ ohun àlùmọ́ọ́nì ọ̀pọ̀ nílùú mọ̀yé tí ó sì sí nílùú títí àwọn. Àmọ́ káwọn ó tó lọ káwọn ó dáfá táwọn ó fi lọ láyọ̀ táwọn ó bọ̀ láyọ̀. Gbàrà tí wọ́n gbé fájẹlẹ̀ àrífá méjì àrí ọmọ ògbè lọ́tún ìrosùn lósì. Àwọn àwo ní ẹ wá o Ifá yìí ń kì yín lọ pé kí ẹ má lọ sí ogun tẹ́ ẹ fẹ́ lọ kí ẹ má lọ kó wọn lógun rárá. Kàkà tẹ́ fi ṣèyí kí ẹ ṣe ètùtù kí lu tiyín náà kó lè bá a máa gbèrú sí. Wọn ò sì jiyàn wọ́n gbọ́rọ̀ sáwo lẹ́nu. Wọ́n rúbọ tán àwọn àwo ṣe àkóṣefá fún wọn níbẹ̀. Ìlú wọn bẹ̀rẹ̀ sí ní kún ohun ọrọ̀ bẹ̀rẹ̀ sí ní wọnú ìlú tọ̀ wọ́n wá. Wọ́n wá ń jó inú wọn dùn. Wọ́n yin awo yin Ifá. Wọ́n yin àwọn ògbè ìdáwó òsùn tẹ́lẹ̀ oró jingijingin. Adífá fún mọ̀tẹ̀ adífá fún mọ̀yé. Ẹbọ láwo ní kí wọ́n ṣe. Ìran mọ̀yé kan ò pé mọ̀tẹ̀ ọ̀mọ̀tẹ̀. Ìran mọ̀yé. Ọ̀kan póró babaláwo agogo ló ṣe fá fún agogo. Èjìgbàgà babaláwo àjà ló ṣe fá fún àjà. Mọ̀rú wẹ́rẹ́rẹ́ mọ̀tù wẹ́rẹ́rẹ́. Adífá fún òsùn gàgà tí ọkọ̀ ọmọ ṣe sátàrí. Kèpẹ́ bẹ́ẹ̀ ni ò jìnnà kábàánì ní jẹ̀bútú ọmọ. Jẹ̀bútú ọmọ lérè ọ̀pẹ nífẹ̀ẹ́. Ifá ní òun pé ire ọmọ fún ẹni tí odò Ifá yìí bá bí tàbí ẹni tí a bá dá Ifá yìí fún. Ifá ní ká kí eléyìí nílọ̀ kọ́ mọ́ wò pé ọmọ tóun bí ti tó òun ò ní bímọ sí mọ́. Tàbí tí eléyìí bá fún èèyàn lóyún tàbí tó bá jẹ́ pé obìnrin la bá dá fún ọmọ ṣe oyún tó wà nínú ẹ̀. Ifá pé ọmọ alálùbáríkà iná ni ọmọ náà níbi tí a di pé dá odò Ifá yìí. Ọ̀pá gbóngbó erí ewúrẹ́ ayẹ̀rẹ̀yẹ̀rẹ̀ akẹ̀. Adífá fún Ọ̀rúnmìlà wọ́n ní kí bàbá ọmọ garùn wọlé ọlọ́lá mọ́. Ẹni tí a bá dá Ifá yìí fún Ifá ní kí eléyìí kí ó máa ṣe ọdún fún òun Fá dáadáa. Tàbí ká pa á láṣẹ kòrò pé kí eléyìí kó máa pe àpèjẹ kó máa ṣe àjọyọ̀ kí àwọn ènìyàn kí wọ́n mọ wá bá jẹ kí wọ́n máa bá mu bá pé eré ọmọ tó lọ́wọ́. Ẹ̀rí ní ìgbà ìwáṣẹ̀ gbogbo ọ̀kànlénírínwó orúmọlẹ̀ iná wọn ní ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ tí wọ́n fi ń ṣe ìbọ tí wọ́n fi ń ṣe àpèjẹ láàrin ara wọn. Bí Ògún bá fẹ́ sọdún yóò lọ sọ́dọ̀ Ọ̀rúnmìlà kó bóun dáfá. Ọ̀rúnmìlà ó bá dáfá. Ọdún náà yóò sì lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe. Àmọ́ Ọ̀rúnmìlà nìkan ni ò kìí ṣe ọdún láàrin wọn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kà á wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ́. Báyìí ni Ọ̀rúnmìlà náà ṣe pinnu láti ṣe àyájọ́. Ọ̀rúnmìlà dájọ́ fún gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ pé tó bá di ọjọ́ báyìí òun fẹ́ sọdún. Ó dájọ́ káàkiri àgbáńláyé. Èyí wá jẹun ìyàlẹ́nu fáwọn akẹgbẹ́ ẹ̀. Wọ́n tó sọdún rí tó wà ń dájọ́ fún gbogbo ìlú. Kò sí ọ̀nà kò ṣòro. Tó bá ṣe sọdún náà ibi tó bá ti rí àwọn nǹkan tó fi ṣe á máa wò ó. Ọ̀rúnmìlà yìí ti dáfá wọn ní ó fọkàn balẹ̀. Ó ti bẹ̀ àwọn awo lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n bóun dáfá kí wọ́n yẹ̀ òun ló kàn bò. Wọ́n ní kí bàbá ó fọkàn balẹ̀ bí àṣírí ó bò. Ìgbà tí ọjọ́ náà kù ọjọ́ 17 lára àwọn tọ́rùnmìlà ti ṣe fá fún ẹni tó ti ṣe ájò ọmọ fún tẹ́lẹ́dùà fàṣẹ sí. Wọ́n mú nǹkan àdúpẹ́ wá ẹni tó ṣáájú ajé fún tó Elédùà fàṣẹ sí. Gbogbo wọn wá fi ẹ̀mí ìmoore hàn. Inú Ọ̀rúnmìlà dùn ìnáwó tó wà níwájú ẹ̀
ó rí ìnáwó náà ṣe nǹkan tó ṣẹ́kù sí lọ́wọ́ báyìí ni bàbá ti ń jó ti ń yọ̀. Ifá ń gé eléyìí nílọ̀ pé kó máa ṣe àyájọ́ pàápàá kó máa ṣe àpèjẹ tí bá ti ń ṣe eléyìí oore rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní wọlé lọ́nàkọnà ìlàṣírí ọmọ bò bá ní kí eléyìí ọmọ ro rẹ̀ pin níbi tí a ti gbé dá ogbè ìdáwó oṣù kẹlẹ̀ ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọṣẹ́. ó gbè wọ́n rí ẹ̀kùkù lẹ́kùlẹ́kù ẹ̀kùkù lẹ́kùlẹ́kù adífá fún Ifá kóre wá tì mí tí sọmọ bíbí inú Àgbọnnìrègún ìgbà tí mẹ́nẹ̀ẹ́gún ṣègbèrè ire bọ́láwó ni ó ṣe ìjẹ́ Ifá okóre wá tì mí o jàìnjàìn lajá kéegun ràkìtàn ẹni tí odò Ifá ogbè lọ́tún ọ̀wọ́nrín ló sì bá bí tí àwọn awo ń pè ní ogbè wọ́n lé Ifá pé kí ó rúbọ kó lè bá a jẹ́ èèyàn bẹ́ẹ̀ kó rúbọ kó lè bá a là tó bá jẹ́ bí àkọsẹ̀jayé láti dá Ifá yìí orúkọ ọmọ náà yóò máa jẹ́ Ifá kóre wá tì mí tó bá sì jẹ́ pé aláboyún la bá dá fún Ifá kóre wá tì mí lórúkọ ọmọ náà máa jẹ́. Ẹ̀rí Ifá kóre wá tì mí tí Ifá ń tọ́ka sí nínú odù yìí òun lọ́ká pọ́nlẹ̀ lọ́tẹ̀ alẹ̀ òun là òun jẹ́ èèyàn òun ní láárí ìní ń dáfá sí. Wọ́n ní kó rúbọ kò jiyàn ó rúbọ tán ìtàjẹ ìtàdógún tí fàṣẹ ló tún fẹ̀ Ifá ṣẹ̀ṣẹ̀ rẹ̀ fún. ọwọ́ tán ijó níjó ayọ̀ níyọ̀ yíyan awáwó yin fá. Ifá ń yẹ Elédùmarè ọba lọ́run Èdùmarè nìkan ní ọ̀lẹ́ni àfihàn fún. Ìwà yin rẹ̀ lálàdé ọ̀run ìyẹn àwọn ẹkùkù lẹ́kùlẹ́kù ẹkùkù lẹ́kùlẹ́kù. Adífá fún Ifá kóre wá tì mí tí sọmọ bíbí inú Àgbọnnìrègún. Ìgbà tí mẹ́nẹ̀ẹ́gún ṣògbèrè rí ẹbọláwó ni ó ṣe. Ifá okórere wá tì mí o jàìnjàìn lajá kéegun ràkìtàn ògùnmọ̀ abirùngbò jáì adífáfó rẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì tí sọmọ alájẹ́ ìgbà wáṣẹ̀ ìwọ rẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì bó o ṣe ń fọhùn lájẹ́ ń bú gbúrúrú ẹni tí odù Ifá ogbè lọ́tún ọ̀wọ́nrín ló sì bá bí. Ifá ní kí eléyìí kọ́mọ́ máa kùnà àti sọ̀rọ̀ kó sì béèrè ohun tí ajé gbà kí ó bọ ajé dáadáa. Ifá pé bí bá ti ń sọ̀rọ̀ ìní ọlá rẹ̀ yóò sì máa bú dé. Ifá pé kí ó máa rúbọ ó sì máa ṣètùtù pápé púpọ̀ lọ́la fún níbi tí a ti gbé dá ogbè wọ́n lé ogbè wọ́n lé ogbè wọ́n dé ilé ẹni là ń ọ̀nà ẹni là tọ̀ ọ̀nà tá a bá tọ̀ rí ní í ṣe ní síbáṣìbó. Adífá fún lórí oríyìn tí sọmọ bíbí inú Àgbọnnìrègún èmi ò lórí oríyìn ajé ìgbàlèwé àrẹ̀yìn èmi ò lórí oríyìn rẹ gbogbo ìgbàlèwé àrẹ̀yìn ẹni tí odù Ifá ogbè lọ́tún ọ̀wọ́nrín ló sì bá bí. Ifá pé gbogbo oore tí ń ṣe fún àwọn ènìyàn Ifá pé ibi ni wọ́n fi ń su. Ifá pé kó rúbọ kó lè bá a lóríyìn lórí gbogbo ohun tó bá ti ń dáwọ́lé. Ifá pé kí eléyìí kó rúbọ yìí Ifá pé òun pé iyì ara rẹ̀ kò ní sí lọ. bá a má di rẹ̀ ní ọ̀sápá rẹ̀ adífá fún bẹ́ẹ̀ ní í ṣe tí ṣayọ fàfà eléyìí tí ó fi owó ọwọ́ rẹ̀ fáwọn ẹlẹ́yẹ àjàjà bẹ́ẹ̀ ní í ṣe. Ifá pé kí eléyìí orúbọ kó lè bá a lákòjọ. Ifá pé gbogbo iṣẹ́ tí ń ṣe kò rí kókó ẹ̀ iṣẹ́ tó bá ṣe lọ́dún kì í rójú tó ẹ̀. Ifá pé ẹbọ àkójọ ni kó máa rú. Ifá pé wọn jẹ́ kí eléyìí Ifá pé wọn jẹ́ kó lákòjọ. Ó gbé wọ́n lé kó o tó wọ́n de adífáfá kẹsẹ̀ tí sobìnrin ògòdò akẹsẹ̀ ńlá nílé ògòdò ńlá lóko ògòdò tóbi tó yẹ àìmọ́là. Ifá pé òun péré ọlà bẹ́ẹ̀ lòun péré aya fún ẹni tí odù Ifá yìí bá bí. Ifá pé kí ẹnì yìí ọmọ rúbọ kí nǹkan lè bá a dẹ̀rọ̀ fún. Ifá pé òun ò ní jẹ́ kí ayé ó le mọ́. Ifá pé òun ò ní jẹ́ kó jẹ ayé le lójú ogbè wọ́n lé. Ifá pé ẹni tí àwa dá Ifá yìí fún Ifá pé kó máa ṣoore sílé púpọ̀ ju ìta lọ. Ifá pé àwọn tó rọ̀gbà yíká kó máa ṣoore fún wọn
Ifá pé torí pé àwọn wọn ò dúró tì í nígbà tó bá nílò ìrànlọ́wọ́ wọn. Ifá pé bọ ni kó máa rú kó sì máa ṣoore. Orógbó Òṣùngbó àjànáwọ́ ọmọgbó tiẹ̀tiẹ̀ adífá fún Ọ̀rúnmìlà wọ́n ránṣẹ́ pẹ̀dú lọ́rùn àgbò ní ọmọọmọrìn ọba tí ń jíwọ́ ọba bá wọn dọ́run àgbò ní ọmọọmọrìn ẹni tí a dá odò Ifá ó gbè lọ́tún ọ̀wọ́nrín ló sì fún. Ifá pé kélé yìí orúbọ ẹ̀mí gígùn. Ifá pé ikú òrèkété àrùn òrèkété. Ifá pé gbogbo ajogun tó wọlé yóò jáde. Ifá pé kí eléyìí ọmọ túbọ̀ dáadáa. Ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyì ẹ̀là ìbọ ṣíṣe. Ó gbé bàrà obìnrin sọwọ́ kọ́kọ́ ọmọkọ rẹ̀ láhùn adífá fún ebè tí lọ rè gbé bàrà níyàwó. Ẹbọ wọn ni ó ṣe kéèpẹ́ bẹ́ẹ̀ ní jìnnà ẹ wá bárin ní jẹ̀bútọ́ àyà jẹ̀bútọ́ àyà ńlẹ́rìí ọ̀pẹ nífẹ̀ẹ́. Ifá pé kí ẹni tí a dá Ifá yìí fún tàbí ẹni tí ó gbé bàrà bá bí kó rúbọ ìjà aráyé. Ifá pé òun ò ní jẹ́ kó ríjà aráyé bẹ́ẹ̀ kó rúbọ ọmọ. Ifá pé òun péré ọmọ fún. Ẹ rí ebè òun lọ kápọ́nlẹ̀ lọ́tẹ̀ alẹ̀ bàrà tóun lọ́ọ́ fẹ́ yìí òun rí fẹ́. Bẹ́ẹ̀ ni bàrà náà ó kápọ́nlẹ̀ ọ̀tẹ̀ alẹ̀ òun dọlọ́mọ ìní dáfásí. Wọ́n ní ìwọ bàrà ó bímọ kó rúbọ ọmọ bẹ́ẹ̀ kó rúbọ ìjà aráyé. Ẹ rí bàrà rúbọ lóòótọ́ ó rúbọ ọmọ àmọ́ kò rúbọ ìjà aráyé. Ìgbà tí ebè fẹ́ bàrà tán bàrà dọlọ́pọ̀ ọmọ. Ìgbà tí bàrà dọlọ́pọ̀ ọmọ aráyé wọ́n lọ sí díẹ̀ wọ́n fi kùmọ̀ wọ́n fi ń já bàrà. Láyé àtijọ́ kùmọ̀ ni wọ́n máa fi ń já bàrà kúrò lára ìyá ẹ̀. Ifá pé kí eléyìí orúbọ kó má bàa ríjà ayé. Ifá pé kó sì máa ṣe ìpèsè fáwọn tó láyé dáadáa. Ó gbé gbàrà dá tán tẹlẹ́gàn ló kù. Ifá so ohun gbogbo tán ó kù tẹlẹ́nu. Adífá fún kòkò tí ń lọ rèé gbẹbu lọ́wọ́ ẹlẹ́bu. Àṣẹ̀yìnwá o àṣẹ̀yìnbọ̀ ẹbú mọ̀ dẹ́bú kòkò. Ifá pé kí eléyìí ó ṣe ètùtù. Àwọn kan nù tí wọ́n fẹ́ gba ibi títí ń jẹ lọ́wọ́ ẹ̀. Ifá pé kó rúbọ kí wọ́n má bàa rí gbà lágbà pé. Ifá pé tó bá sì jẹ́ pé òun ló fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn. Ifá pé kó rúbọ kó lè bá a rí nǹkan gbà. Ifá pé pàápàá ogún kan nù tó jẹ́ ogún bàbá ẹni tàbí ogún ìdílé ẹni. Ifá pé kó rúbọ sí kí wọ́n má bàa gbà lọ́wọ́ ẹ̀. Ibi tá a ti gbé dá ó gbé gbàràdá. Bàràbàrà làgẹ́tì sóso orí ẹ̀ ní ogun sóso orí ẹ̀ ní ọ̀pọ̀n lọmọ kékeré fi ń jolú àtàrẹ pọ́n. Adífá fún Ọ̀rúnmìlà wọ́n ní kí bàbá bọrí rẹ̀ ní bàrà ọ̀dẹ̀dẹ̀ nítorí ikú. Ẹni tí odò Ifá yìí bá bí Ifá pé kó rúbọ ẹ̀mí gígùn. Ifá pé òun ó jẹ́ kí ẹ̀mí rẹ̀ ó gùn. Ifá pé kò ní pa àrùn òsì ní ṣe. Ifá pé àwọn awo wọn bá ṣe àkóso Ifá níhà abẹ̀hún nítorí ẹ̀mí gígùn ni. Ó gbé gbàrà dá tán tẹlẹ́gàn ló kù. Ifá so ohun gbogbo tán ó kù tẹlẹ́nu. Adífá fárà tí sọmọ òrìṣà. Ìgbà tí ń tọ̀run bọ̀ wáyé ẹbọ làwọn ní kó ṣe. Àràmọ̀dé o ọmọ òrìṣà. Tá a bá wálé ayé ńlá dára. Àràmọ̀dé o ọmọ òrìṣà. Ifá pé ẹni tí odò Ifá ó gbè lọ́tún ọ̀bàrà ló sì bá bí. Ifá pé kó rúbọ kó lè bá a gbélé ayé ṣeun rere kó lè bá a rárá rẹ̀ dá nílé ayé. Ifá pé kó lè mọ ṣohun gbogbo lọ́tún. Ifá pé ẹbọ ni kó rú kó sì máa bọ ìṣẹ̀dá ẹ̀ lójú ogbè bàrà. Kádáfá kákọsẹ̀ kádáfá. Ifá tí mo dáṣẹ ẹsẹ̀ tí mo kọ náà ṣiṣẹ́. Adífá fóyìndé tí ń jẹ ní gbèrègbèrè ayé òun ọ̀run. Tètè sọ̀wá o wá gbà Oyíndé o tètè sọ̀wá o wá gbà Oyíndé. Ifá pé ẹni tí odò Ifá ó pè lọ́tún ọ̀bàrà ló sì bá bí. Ifá ní ká pa á láṣẹ kòró fún eléyìí pé ẹlẹ́gbẹ́ ọmọ ni.
tàbí ọmọ kan nu tó jẹ́ pé àwọn ẹgbẹ́ ẹ̀ ti ń múra àti wá mú sọ́dọ̀ wá pé kó kẹ́ ẹgbẹ́ ń bẹ̀ dáadáa bá pé òun ò ní jẹ́ kí ikú ọ̀pá ọmọ náà nífà pé àrùn ò sì ní í ṣe é níbi tá a ti gbé dá Ògbè Bàrà nífà pé púpọ̀ lọ́la fún ni. Ògbè Bàrà belérú adébáfúnyá tí ń ra iye àpéjẹ wọ́n ní ọ̀gára lẹ̀ ẹbọ ni kó ṣe kéèpẹ́ bẹ́ẹ̀ ní jìnnà ẹ wá bá ní wọ̀wọ́ re wọ́wọ́ re ńlẹ́rìí ọ̀pẹ̀ nífẹ̀ẹ́ fápẹ́ ni àpèsìn lẹ́ni tí Ògbè Bàrà tó bí tàbí ẹni tí a dá fún fá pé èrè ó dé èrè ó sì dé fá pé bóun ṣe ń pèrè ajé lòun pèrè aya lòun pèrè ọmọ lòun pèrè àyíkáwà fún ẹni tí a dá odò Ifá Ògbè Bàrà fún fá pé kéde ọmọ rúbọ ẹ̀mí gígùn. Ògbè Bàrà bára làgẹ́tì sóńsó orí ẹ̀ lóògùn sóńsó orí ẹ̀ láìkán adífáfà ń gbérí ọ̀gá ọmọ akànrún gbìngbìn mọ́yún wọ́n ń pa ń gbérí lọ́rùn jẹ́mọ́ o ọlọ́run mọ̀ títìkùn bá pé kí eléyìí ó ṣe àkóso Ifá níbẹ̀ kí ikú lè bá àrí kété bá pé ajogun bíi tọ́ wọlé tọ́ kó lè bá a jáde ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyì ẹ̀là ìbọ ṣíṣẹ́. Ògbè kànràn Ògbè kan ọ̀kànràn kan adífáfáwó tí ń fomi ojú sògbèrè ọmọ ẹbọ wọn ni ó ṣe àwọ alóhùn ṣẹbọ Ògbè kan ọ̀kànràn kan ẹni tí odò Ifá Ògbè lọ́tún ọ̀kànràn ló sì bá bí fá pé kí eléyìí orúbọ ọmọ fá pé àbí àgàn kan nù ní àbẹ̀hún fá pé kó orúbọ fún fá pé táláboyún bá sì ń bẹ́ńbẹ́ Ifá pé kó orúbọ kí ọjọ́ kúnlẹ̀ kọ́ mọ́ bá a nira Ògbè kànràn èèkànràn kọ́ mọ́ sẹ́ adífáfógùn tí ń gbógun lọ láre Ògbè kànràn èèkànràn kọ́ mọ́ sẹ́ adífáfógùn tí ń gbógun lọ láyọ̀ ogun jà láre o ogun jà láyọ̀ ohun rere lògùn mú bọ̀ bẹ́ẹ̀ bá pé kí eléyìí ó ṣe ètùtù Ifá pé ó ń lọ sí ìrìn àjò bẹ́ẹ̀ ìrìn àjò tí ń lọ yóò ti ibìkan bọ́ sí ibìkan ni kó rúbọ kó lè bá àrí oore lọ́nà méjèèjì bá pé ọlá ń bẹ́ńbẹ́ ìrẹsì ń bẹ́ńbẹ́ bá pé yóò rí ohun rere yóò rí mú wá sílé lójú Ògbè kànràn. Ògbè kan ọ̀kànràn kan adífá fún abẹ́yín gangan tí ń bẹ láàrin ọ̀tá ẹbọ wọn ni ó ṣe ọgbẹ́bọ níbẹ̀ ó sì ṣẹbọ kéèpẹ́ bẹ́ẹ̀ ní jìnnà ẹ bá ní lárúṣẹ́ ogun arúṣẹ́ ogun ńlẹ́rìí ọ̀pẹ̀ nífẹ̀ẹ́ a ti ṣe mọ abẹ́yín gan tí Ifá ń tọ́ka sí nínú odò Ifá yìí òun ni àáké ẹ̀rí àáké òun ló mọ́ kan ló fi kéjì àárín ọ̀tá tóun wà òun ṣẹ́gun ìní ń dáfá sí wọ́n ní kí ó tọ́jú àkùkọ adìyẹ mẹ́ta ó tọ́jú ẹ̀kọ ó tọ́jú epo ó tọ́jú àwọn ewé Ifá lóko lókè ẹ̀gàn wọ́n fi rúbọ fún wọ́n rúbọ tán àáké bẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun bí àáké bá fẹnu sọ́gi yóò sì ṣẹ́gun Ifá pé kí eléyìí orúbọ ṣẹ́gun Ifá pé ogun yóò ṣẹ́ ìrè ó sì wọlé tọ̀ Ògbè lọ́kànràn mọ́lẹ̀ adífá fún òrìṣà oko àgbà ìràwọ̀ eléyìí tí ó finú dùn jẹ́sọ àmọ́dún ǹjẹ́ ọdẹ́lẹ́yẹ tàìlẹ́yẹ ọ̀wọ̀ ọdẹ́lẹ́yẹ ọdẹ níre gbogbo tàìníre gbogbo ọ̀wọ̀ ọdẹ níre gbogbo ọdẹ yíyá àhíyá ọdẹ́lẹ́yẹ Ifá pé ẹni tí odò Ifá yìí bá bí kọ́lọ̀ kẹ́ òrìṣà oko dáadáa kí ayé ó lè bá a yẹ àpòpọ̀ èlùbọ́ ní sodó gbàhánrán adífá fún Lábógundé tí wọ́n ní ọjọ́ bẹ wíládó ìjẹ́ ẹnìkan gbọ́ o ẹnìkan ọmọràn ẹnìkan ọmọ pé Lábógundé lè jọba Lábógundé lọ́jọ́ bẹ wíládó Ifá pé eléyìí fẹ́ dáwọ́lé nǹkan kan bẹ́ẹ̀ àwọn èèyàn sì ń pẹ̀gàn rẹ̀ pé kò lè ṣe àṣeyọrí Ifá pé kó ṣe ètùtù kó lè bá a ṣàṣeyọrí lórí ohun tó fẹ́ dáwọ́lé Ifá pé tàbí oyè kan lélẹ́yìí fẹ́ jẹ tí fàmìfà ń wáyé Ifá pé bọ ni kó rú kí oyè yóò lè bá a já mọ́ lọ́wọ́ Ifá pé pọ́lọ̀ bọ Ògún bẹ̀ dáadáa kó béèrè ohun tó gùn ọ́ gbà kó sì kẹ́ Ògún Ifá pé ọ̀nà ayọ̀ Ifá pé yọ́ là fún eléyìí lójú Ògbè kànràn ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyì ẹ̀là ìbọ ṣíṣẹ́. nínú ọ̀dà nǹkan fún ni sùúrù ní bàbá ìwà àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. dífá fún iná lóhun ó joyè olóhùn róró
wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kó wá ṣe. ó fetí ọ̀tún gbẹ́bọ ó fi tòsì dànù. ìbínú ọ̀dà nǹkan fún ni. sùúrù ní bàbá ìwà. àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. ifá fòòrùn òrùn lòun ó joyè ó lòun róró wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kó wá ṣe. ó fetí ọ̀tún gbẹ́bọ ó fi tòsì dànù. ìbínú ọ̀dà nǹkan fún ni. sùúrù ní bàbá ìwà. àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. adífá fóṣùpá òṣùpá lòun ó joyè ó lòun róró wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kó wá ṣe. òṣùpá nìkan ní ń bẹ lẹ́yìn tí ń ṣẹbọ. amóṣùpá joyè ìrédé. amóṣùpá joyè olóhùn róró. amóṣùpá joyè ayégún. amóṣùpá joyè olóhùn róró. ẹni tí odò Ifá Ogbè lọ́tún Ògúndálósì bá bí tí a mọ̀ sí Ogbè Ìyọ́nú tàbí ẹni tí a bá dá fún. Ifá ní òun pé ire oyè fún eléyìí àmọ́ kó ṣọ́ra fún ìfẹ́ inú bẹ́ẹ̀ kó ṣọ́ra fún inú bíbí kó sì máa kó èèyàn mọ́ra kó má kórìíra ẹnìkankan kó gba àwọn èèyàn láyè láti máa súnmọ́ nítorí oore. ẹ̀rí iná oòrùn àti òṣùpá tí Ifá ń sọ̀rọ̀ nínú odù Ifá yìí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ ìyá ni wọ́n. iná olóhùn fẹ́ joyè olóhùn róró. oòrùn olóhùn fẹ́ joyè olóhùn róró. òṣùpá olóhùn fẹ́ joyè olóhùn róró. wọ́n ní tó bá di ọjọ́ méje òní kí wọ́n pàdé àwọn ní gbàgede. ibẹ̀ làwọn ti mọ ẹni tí oyè yìí tọ́ sí. ẹ̀rí ìgbà tí ọjọ́ keje pé iná gẹ́gẹ́ bí àgbàlagbà láàrin wọn bí ṣe ń bọ̀ inú àwọn aráàlú ń dùn pé ọkùnrin pupa ròdòròdò ní ń bọ̀ yìí inú wọn ń dùn àmọ́ torí ìwà ìgbéraga ìwà kọ̀gbàrífín tí ń bẹ lára iná bí iná ṣe ń súnmọ́ àwọn ọmọ ènìyàn tí ń súnmọ́ àwọn aráàlú wọ́n bẹ̀rẹ̀ sí ní takété sí torí pé wọn ò lè dúró dè é. wọ́n ní a lè fi eléyìí joyè o. bẹ́ẹ̀ òòrùn náà ń bọ̀ ìgbà tó òòrùn kọ́kọ́ jáde inú ọmọ aráyé dùn inú wọn ń dùn wọ́n ń jó wọ́n ń yọ̀ àmọ́ ìgbà tí òòrùn gbé wá rẹ̀ yọ ó bẹ̀rẹ̀ sí ní ta wọ́n lára gbogbo aráàlú họ wọ́n ń wá bòógì wọ́n ń wá ibi tí wọ́n forí sá pamọ́ sí. ibẹ̀ ni wọ́n ti rò pé a gbọ́dọ̀ fi eléyìí joyè. ọ̀dà ẹ jẹ́ ká wo àbúrò wọn tó jẹ́ ọmọ ìkẹyìn wọn kóun náà jáde wá ká wo irú ìwà tó wà lọ́wọ́ ẹ̀. ìgbà tó Òṣùpá ń jáde bọ̀ ń jáde pẹ̀lẹ́ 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 ìgbà tí ó jáde tán àyè gba tọkùnrin àyè gba tóbìnrin ó gba tọmọdé ó gba tàgbàlagbà débi pé bàbá ké sọ́mọ wọ́n ké sáya wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣeré nínú Òṣùpá inú wọn ń dùn wọ́n ń jó wọ́n ń yọ̀ ibẹ̀ wọ́n á ti wò pé dájúdájú ẹni tó yẹ kí a fi lédùn oyè nú. inú Òṣùpá dùn ìyìn awo yin Ifá yin Elédùmarè ọba lọ́run Òdùmarè nìkan ní ọ̀lẹ́ni àfihàn fún. ìbínú ọ̀dà nǹkan fún ni. sùúrù ní bàbá ìwà. àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. adífá fúnná iná lòun ó joyè olóhùn róró wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kó ṣe. iná àṣebó ṣe dára tó àṣọ òní wà nínú. ìbínú ọ̀dà nǹkan fún ni. sùúrù ní bàbá ìwà. àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. adífá fòòrùn òrùn lòun ó joyè olóhùn róró wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kó ṣe. òòrùn àṣebó ṣe dára tó àṣọ òní wà nínú. ìbínú ìní ọ̀dà nǹkan re fún ni. sùúrù ní bàbá ìwà. àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. adífá fóṣùpá òṣùpá lòun ó joyè olóhùn róró wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kó ṣe.
amóṣùpájoyè ayégún amóṣùpájoyè olóhùn róró. alẹ́ téńté mọ́dé ọpọ́n à ń bọ̀ pẹ̀ lọ́wọ́ ọ̀pẹ̀ ń kùn ọ̀pẹ̀ ń kùn yúnmúyúnmú ọ̀pẹ̀ ń kùn yùngbàyùngbà. adífá fún ọ̀gẹ̀dẹ̀ ọ̀yà gan tí sọmọ ọba nídòmùhá. ìwọ ọ̀gẹ̀dẹ̀ ọ̀yà gan èkúté lè bí kan mọ́ ọ̀sẹ̀sẹ̀ ẹ bá ń káyọ̀ fọlọ́mọ. ifá pé òun pé ire ọmọ fún oníbèèrè tí aláboyún bá ń bẹ níhà abẹ̀yẹn. ifá ní kí a rúbọ fún nítorí ọjọ́ òkúnlẹ̀. ifá pé ọjọ́ òkúnlẹ̀ rẹ̀ kò ní nira. bẹ́ẹ̀ kún ó rúbọ fún àwọn ojú ọlọ́run tí bá ń bẹ ní ibẹ̀hún. ifá pé ọlẹ̀ ayọ̀ ifá pé yóò sọ nínú wọn. òrí wíníwíní ta wíníwíní òrí wíníwíní ta wíníwíní. adífá fún ògbé ìyọnu tí ó gbénú àwòjà bí ọbẹ̀ rẹ́kẹ́. oṣó ní bá ń porí mi níbi. igbe rárá o ńlá rírà ké wọlé igbe rárá. àjẹ́ ní bá ń porí mi níbi. igbe rárá o ńlá rà ké wọlé igbe rárá. lẹ́bọ̀ lóògùn ní bá ń porí mi níbi. igbe rárá o ńlá rà ké wọlé igbe rárá. ifá pé òun péré ìṣẹ́gun fún ẹni tí odù ifá yìí bá bí tàbí ẹni tí a bá dá fún. ifá ní àárín ọ̀tá ńlẹ́lẹ́ yìí wà. ifá ní wọ́n ń porí eléyìí láì dá. àmọ́ kó máa bọ Ṣàngó dáadáa kó sì tọ́jú ẹdun àrá. kí àwọn aófin bá ṣe àkóso ifá níhà abẹ́hùn. ifá pé yóò ṣẹ́gun ọ̀tá ilé yóò ṣẹ́gun ọ̀tá òde. ifá pé yóò ṣẹ́gun amọ́niṣẹ́ni bẹ́ẹ̀ yóò ṣẹ́gun afàìmọ́niṣẹ́ni níbi tí a ti gbé dá odò ifá Ògbè lọ́tún Ògún dá lósì. ifá ní kí ó tọ́jú abẹ́rẹ́ 6 kó fi kún ẹbọ rú torí pé eléyìí ò láṣẹ lẹ́nu. ẹ̀yin fá pé kó lè bá a láṣẹ lẹ́nu àwọn ó bá ṣe àkóso ifá ń bẹ̀ wọn. ifá pé yóò dẹni ọ̀wọ̀ lójú gbogbo ọmọ aráyé. ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyì ẹ̀là ìbọ ṣíṣe. ó pè sá afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣègi oko láìlo láìlo. ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣe wé àgbọn gbàárì kọ́kọ́. gbòǹgbò ọ̀nà kọ́mọ lẹ́sẹ̀ súnmọ́ síwájú. adífá fún ìkì òun àgbò wọ́n jọ ń ṣọ̀rẹ́. ẹbọ làwo ní kí wọ́n ṣe. ẹni tí odò ifá Ògbè lọ́tún Ọ̀sà lósì tó bá bí tí àwọn awo ń pè ní Ògbèrìkúsá. ifá ní kí eléyìí kó ṣọ́ra kí ọ̀rẹ́ ọmọ bá tán pa kó sì ṣọ́ra fún èèwọ̀ ní jíjẹ bẹ́ẹ̀ kó máa gbọ́ ìkìlọ̀. ẹ̀rí ìkì àti àgbò tí fá ń tọ́ka sí nínú odù yìí wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn. ìkì òun ló sùn làpẹ́ sọ. ikú ọ̀pá òun àrùn òṣèun ìní dáfásí. wọ́n ní ìwọ ìkì ẹbọ ni kó rú. kó o ṣọ́ra fún nǹkan jíjẹ nǹkan tó mọ̀ jẹ kó o ṣọ́ra fún. ẹ̀rí ìkì rúbọ lóòótọ́. àwọn awó sì kì í nílọ̀ pé kò gbọ́dọ̀ jáde fún ọjọ́ 7 bẹ́ẹ̀ kó jìnnà sí nǹkan tó mọ̀ jẹ táyé mọ̀ọ́mọ̀. ẹni tí a bá dá ifá yìí fún tàbí ẹni tó bá bí. ifá ní kí eléyìí kó ṣọ́ra fún nǹkan jíjẹ pàápàá kó ṣọ́ra fún obì ní jíjẹ tàbí ká pa láṣẹ kòrò pé nǹkan tí eléyìí bá máa jẹ táyé ti mọ̀ọ́mọ̀ pé kò lè ṣe kó mọ̀ jẹ́ fápé kí eléyìí kó ṣọ́ra fún fápé òun ò ní jẹ́ kí ayé ó ṣekú pa. ọlọ́fin ó fẹ́ bọmọlẹ̀ ó wá ń wá nǹkan tí ó fi bọ ìmọ̀lẹ̀ kò rí ọba tọ̀ àgbò lọ. àgbò ní àá kí ọlọ́fin ó fọkàn balẹ̀ òun ní ọ̀rẹ́ òun tóun ó fà kalẹ̀ tí ọlọ́fin ó fi ṣe ìmọ̀lẹ̀. ṣé ẹ gbàgbé pé ìkì sùn àpẹ́sọ wọ́n ní kó rúbọ ìkì rúbọ lóòótọ́ àmọ́ ìkì ò gbọ́ kìlọ̀. ọjọ́ kìíní ìkì wà nù lépọ̀ jáde. ọjọ́ kejì ìkì wà nù lépọ̀ jáde. ọjọ́ kẹta ọjọ́ kẹrin ọjọ́ karùn-ún ọjọ́ kẹfà ìkì ò jáde lóòótọ́. ìjọ tí ọjọ́ keje pé gangan báyìí ni àgbò tó jẹ́ ọ̀rẹ́ ìkì
Ó tọ́jú igbá ńláńlá, ó wá kó ọ̀pọ̀lọpọ̀ obì ó kó sínú igbá yìí torí pé ó mọ̀ pé ìkì fẹ́ràn obì, kò lè ṣe kó má jẹ obì. Ó bá gbé igbá tó kó obì sí ó dilé ìkì. Ìkì ọ̀rẹ́ mi, ìkì ọ̀rẹ́ mi, ìwọ tanu? Olóhùn àgbò ni. Ó ní kó jáde wá. Ìkì ní òun ò lè jáde. Wọ́n fà á lọ sọ́tún fà á lọ sósì. Ìkì ní rárá òun ò ní jáde. Ọ̀dà obì lòún gbé wá fún ọ. Ìkì èsì gbọ́rọ̀ obì sétí. Ó ní kó wá gbé fóun lójú fèrèsé. Sísí tí àgbò sí igbá tó kó obì sí. Ìkì sí fèrèsé. Ó rí òbítíbitì obì. Báyìí ló fò sínú igbá obì. Fífò tí ó fò sínú igbá, àgbò fi ọmọ rí igbá de, níbà ń gbé lọ. Báyìí ni ìkì ṣe fi ohùn yẹ̀rẹ̀ sẹ́nu. Ń pe àwọn afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́, ìní ṣe gi oko láìlo láìlo. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣe wí àgbọn gbàárè kọ́kọ́ gbàárè kọ́kọ́. Gbòǹgbò ọ̀nà súnmọ́ lẹ́sẹ̀ súnmọ́ síwájú. Adébá fún ìkì òun àtàgbò wọ́n jọ ń ṣọ̀rẹ́. Ẹbọ làwọn ní kí wọ́n ṣe. Wọn mọ ohun èsàgbò mọ̀mọ́ tí ń gbé mi rè fọ́lọ́fin. Èṣù ní bùtú mọ̀ ní bùyẹ̀. Ó ní ọ̀gẹ̀rẹ̀rẹ̀ ọpọ́n ọ̀nà sún. Wọ́n ní ta ló sún kàn? Wọ́n ló sún kan ìkì. Ó rù ń bí òru. Wọ́n ló rù. Ó ní òní la mọ̀ bí fa ti ṣe. Báyìí ni afẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí ní fẹ́. Ẹ̀fúùfù bẹ̀rẹ̀ sí ní jà. Níbi tí àgbò ti ń dúra láti pé kóun ó gbé ìkì lọ fún ọlọ́fin, gbòǹgbò kọ́ àgbò lẹ́sẹ̀. Gẹ̀rẹ̀rẹ̀ ó lulẹ̀. Igbá sí báyìí ìkì jáde, ó mú eré. Àgbò wá rò pé ìkì sì ń bẹ nínú igbá, ó tún igbá dé, ó dìlé ọlọ́fin. Ọlọ́fin òun ti ń retí àgbò láti lo ìkì tí ó fi bọ́ ìmọ̀lẹ̀. Ẹ̀rí kété tí àgbò dọ́dọ̀ ọlọ́fin, inú ọlọ́fin dùn. Ó ì ti bá àgbò ṣe ìlérí pé tó bá rí ìkì mú wá, òun ó dá lọ́lá. Wọ́n sígbá, wọn ò bá ìkì. Ọlọ́fin ní bá ti rádàn, á fi òǹdẹ̀ṣẹ́ bọ ni. Bí wọ́n ṣe mú àgbò tí wọ́n pa bọ mọ́lẹ̀ nù. Láti ìgbà òun ni wọ́n ti ń fi àgbò bọ mọ́lẹ̀. Ifá pé kí eléyìí kó ṣọ́ra fún ọ̀rẹ́ kán mọ́ bá tán pa. 40 tẹ́rẹ́ ni wọ́n fi ń rún yẹ̀ ó gbé sàá. Adébá fún ọlọ́mọ abọ́ ọ̀rọ̀ ọ̀rálẹ́. Àárọ̀ mi rè Ifá. Ọkọ̀ ajé alẹ́ ni mò ń tọrọ. Bálẹ̀ mi bá sùn ọ̀ Ifá mọ̀ dúpẹ́. Ẹni tí odò Ifá ó gbè lọ́tún ọ̀sá ló sì bá bí. Ifá ní kó rúbọ kí ọjọ́ àárọ̀ rẹ̀ kó lè bá a dá, kí ọjọ́ alẹ́ kó lè bá a sùn ọ̀ lójú òpè ríkúsá. Àròyé awa gbìgbò. Adébábá gbìgbò nìwọ̀nràn tí ìṣàóre fẹ́ kọ̀ lára. Àròyé òde o awa gbìgbò báwo ṣàròyé àwo kì í là. Ẹni tí Ifá yìí bá bí. Ifá pé iṣẹ́ àròyé ni ó ṣe là. Ifá pé iṣẹ́ ìjòkó ni ọ̀nà ọ̀la eléyìí. Ifá pé ẹbọ ni kó rú kó lè bá a rí ògo ẹ̀ lò. Agbọ́ sáásá mọ́sá. Agbọ́ yàyà mọ́yà. Agbọ́ kúrú mọ́wòye. Adébá fún ọ̀kínìnì tí ń so lórí ẹyẹ láàrin igbẹ́. Ẹbọ wọn ni ó ṣe. Ìyá ọ̀kín rú o. Bàbá ọ̀kín tù. Ọ̀kín ló wá dẹni àpésìn. Ẹni tí odò Ifá yìí bá bí. Ifá ní kí ó rúbọ làálẹ̀dà àwọn ọmọ ẹ̀ kí àwọn ọmọ ẹ̀ kó lè bá a di ẹni àpésìn. Tó bá jẹ́ pé aláboyún ńlá bá dá Ifá yìí fún. Ifá pé ọmọ tí ń bẹnu aláboyún yìí Ifá pé ológo ọmọ ni. Ifá pé kó rúbọ ọlàálẹ̀dẹ̀ ọmọ náà. Ifá pé ọmọ náà yóò yanjú. Bẹ́ẹ̀ ẹni tí Ifá yìí bá bí gangan Ifá pé ẹni ńlá ẹni àpésìn náà ni. Àmọ́ kó máa rúbọ kó rúbọ fún ọlà kó lè bá a rí ajé sílé ayé. Ọwọ́ ní ríyán lọ́wọ́ yọké. Àtàpàǹkò nírágbà dójò sẹ́munukúmunukú. Adébá fún ogbè tí ó gbé kí ẹ̀ sájàbọ̀ nítorí ikú. Ikú wá mi délé mi bá mi. Òkè àjà ní mọ́ wà. Ifá akin mi ní ń bọ̀. Àrùn wá mi délé mi bá mi. Òkè àjà ní mọ́ wà. Ifá akin mi ní ń bọ̀. Ẹjọ́, ẹ̀gbà, èsè, ọ̀ràn, àkóbá wá mi délé mi ọba mi. Òkè àjà ní mọ́ wà. Ifá akin mi ní ń bọ̀. Kèrèǹgbè òfìfo. Gbogbo ajogun ẹmọ̀ kó àrìnù. Àrìnù ní tòfó.
ẹni tí odò Ifá Ogbè lọ́tún Ọ̀sà ló sì bá bí. Ifá ní kí eléyìí kó rúbọ ẹ̀mí gígùn. Ifá pé kí ajogun bí kó lè bá a dì kó lè bá a lọ. Iná ní Ifá pé eléyìí yóò bọ ikin Ifá ẹ̀ lókè àjà. Àwọn awo sì bá ṣe àkóso Ifá ń bẹ̀. Ifá pé ọlá ó dé ọlá ó sì dé fún ẹni tí Ifá yìí bá bí. Ifá ní Ogbè sáárá Ogbè sóró. Adífá fún mọ̀rìwò tí ń lọ rèé tẹ Ògún nífá. Ìgbà mọ̀rìwò tẹ Ògún nífá ara Ògún sì lé kókókó. Ifá ní kí eléyìí orúbọ kó má bàa dùbúlẹ̀ àìsàn. Ifá pé kó rúbọ sẹ́nu sẹ́ kó rúbọ sí ìrìn àjò ẹ̀. Ifá pé ìrìn àjò ẹ̀ Ifá pé kò ní dàrú. Ifá pé kó máa pèsè fáwọn tó láyé kó máa ṣèké àwọn àgbàlagbà dáadáa. Ifá ní ẹlẹ́mìí gígùn ilẹ̀ ni tí odò Ifá Ogbè Ìrìkúsá bá bí. Ifá ní kó tọ́jú 40 obì kó fi pọ̀ fá ń bẹ̀. Ifá pé káwọn awo sì bá ṣe àkóso Ifá ní àbẹ̀hún ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣiṣẹ́. Ogbè kárelé ọmọ ọ̀sìn Ogbè kárelé ọmọ ọ̀rà Ogbè kárelé ọmọ ológun lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ alẹ́dẹ́ ọ̀gbágbá fèwé gbà òkùnkùn náà máa níyeye. Adífá fún òrìṣà lọ́ọ̀sẹ̀ rẹ̀ mọ̀gbò títí ń tẹ̀nà lọ́sàn-án tí ò wọ́jú. Ẹni tí odò Ifá Ogbè lọ́tún Ìka ló sì bá bí. Ifá pé òun pèrè ọmọ fún eléyìí. Ifá pé kí eléyìí orúbọ kí ọmọ bá ara gan ọmọ. Ifá ní ká pa aláṣẹ wàá fún eléyìí pé kó ṣọ́ra fún bíbá obìnrin lájọṣepọ̀ lọ́sàn-án gangan. Ifá pé torí ọmọ ni. Ẹ̀rí òòṣà lọ́ọ̀sẹ̀ rẹ̀ mọ̀gbò òun lọ́ka pọ́nlẹ̀ lọ́tẹ̀ alẹ̀ òun dọlọ́mọ òun rọ́mọ gbé pọ̀n òun rọ́mọ pè ránṣẹ́ ní ń dáfà sí. Wọ́n ní ìwọ òòṣà pé kó má tẹnà ní ọ̀sán gangan mọ́ pé alẹ́ ni kó má tẹnà tiẹ̀. Òòṣà rúbọ ó sì gbọ́ kìlọ̀. Ifá ní kí eléyìí gbọ́ kìlọ̀. Ó wá tán ijó ní jó ayọ̀ níyọ̀ ìyàwó àwo yín fá Ifá yẹn Elédùmarè ọba. Ìyẹn àwọn Ogbè kárelé ọmọ ọ̀sìn Ogbè kárelé ọmọ ọ̀rà Ogbè kárelé ọmọ ológun lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ alẹ́dẹ́ ọ̀gbágbá fèwé gbà òkùnkùn náà máa níyeye. Adífá fòrìṣà lọ́ọ̀sẹ̀ rẹ̀ mọ̀gbò títí ń tẹ̀nà lọ́sàn-án tí ò wọ́jú. Wọ́n ní ọ̀kàrà lẹ̀ ẹbọ ni kó ṣe kéèpé ọ̀nà ojìn kábàánì ní jẹ̀bútú ọmọ ńlẹ́rìí ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Àbẹ́sí awo oko Adífá gan ò rí bí tí ń fomi ojú sògbèrè ọmọ. Wọ́n ní yóò bímọ lọ́pọ̀lọpọ̀ ẹbọ ni kó ṣe ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. Abùfọ́n Ọ̀rúnmìlà bàbá mẹ́rin ẹkún sògbèrè ajé. Wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kó ṣe. Ẹ̀rí àgàn ò rí bí nìyí. Òun lójú ọmọ ń pọ́n ọ̀rọ̀ ọmọlẹ́yìn adìrẹ púpúrú sẹ́kún. Ó ní òòṣà òkè ló ṣe irú èyí fẹ́ yí oko. Òun lè dọ́lọ́mọ ẹni ń dáfá sí. Wọ́n ní kí àgàn ò rí bí wọ́n ní kó rúbọ. Wọ́n ka àwọn ẹbọ fún orúbọ lóòótọ́. Ọ̀rúnmìlà òun ló ránṣẹ́ pé àwọn awo ẹ̀ pé kí wọ́n yẹ̀ òun lọ́kàn bòwò. Òun rájé lò òun rájé ná ìní bàbá ń dáfá sí. Wọ́n ní kí bàbá orúbọ pé kó máa wá lo ìdè kó máa lo ìdè Ifá kó sì máa mú ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ rìn ní gbogbo ibi tí bá ń lọ. Bá pé ẹni tí Ifá yìí bá bí Ifá pé bàbá aláwo ni látòdì ọ̀run wá. Ifá pé kó má tìjú àti lo ìdè Ifá. Bá pé kó máa lo ìdè Ifá ní gbogbo ibi tí bá ti ń lọ. Bá pé kó sì gbìyànjú tó bá jẹ́ ẹni tí máa ń dáko ni wá pé òun péré ọlà fún látoko. Ẹ rí wọ́n ní kí Ọ̀rúnmìlà máa dáko kó sì máa mú ìdè Ifá àtọ̀pẹ̀lẹ̀ kó máa fi sára lọ sóko. Bàbá ò jiyàn. Àgàn ò rí bí wá ní olówó ni. Ó ní owó ó ní ọlá ó ní ọrọ̀ àmọ́ ọ̀rọ̀ máa bí. Wọ́n ní kí àgàn ò rí bí pé kó rẹ̀rẹ̀ nílẹ̀ kó kọrí sóko kó máa lọ ṣẹ́gi. Ibi tí bá ti ń ṣẹ́gi yìí ibẹ̀ ni oore ọmọ tí ń wá ní òdì tó lọ́wọ́. Àgàn ò rí bí ò jiyàn tòun tọ́lá tó ní tòun tipò tó ní. Ó kúrò nínú ìlú tí wọ́n bí sí ọgbà lómi lọ ọ̀rẹ́ rẹ̀ nílẹ̀. Ọ̀rúnmìlà bàbá náà ò jiyàn ń dáko. Àgàn ò rí bí wà ń bọ̀ látoko. Bó ṣe kan Ọ̀rúnmìlà mi tí bàbá ṣe ń dáko ó rí dè lọ́rùn ẹ̀.
ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè o. Bàbá náà dá lóhùn ẹ̀là ìbọyè bọ́ ṣiṣẹ́. Ẹ dákun, òun rí àmì Ifá lára yín, òun sì mọ̀ pé ó yẹ kẹ́ ẹ lè yẹ̀wò ló kàn bòwò. Ọ̀rúnmìlà ní bẹ́ẹ̀ ni. Bàbá gbé ọ̀pẹ̀lẹ̀ jáde, ó dá ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀. Àrífá méjì ló tù fẹ̀, àrí ọmọ ogbè lọ́tún ìka lósì. Ọ̀rúnmìlà ní ìwọ àgàn ò rí bí ojú ọmọ ní pọ́n o. Tọ́ ọ bá rúbọ ọ̀dọ̀ ọlọ́mọ, babaláwo ni ó sì fi ọ́ ṣaya tó fi di ọlọ́mọ. Ọ̀dà ẹ bóun lé talawo náà. Ọ̀rúnmìlà bí àgàn rí bí pé kó máa dárúkọ àwọn awo tí ó mọ̀. Wọ́n dárúkọ wọn, wọ́n lé wọn. Ifá ní rárá. Gbogbo awo tó mọ̀ ni wọ́n lé. Ifá ní rárá. Àgàn rí bí wà sọ pé ṣé bí awo lẹ́yìn náà ẹ léra yín wò. Bí Ọ̀rúnmìlà ṣe lé ara ẹ̀nu, Ifá ní bẹ́ẹ̀ ni. Báyìí ni wọ́n jọ wà pọ̀. Ilẹ̀ ṣú, wọ́n fi kálò túrúpọ̀n, wọ́n dami rere sínú atọ́. Ọlẹ̀ ayọ̀ sọ nínú àgàn òríbí. Ìgbà tó pẹ́ sà. Báyìí ni àgàn òríbí ṣe lọ bá Ọ̀rúnmìlà lóko. Ó kó ẹrú, ó kó ẹrù, ó kó gbogbo dúkìá, wọ́n lọ kó ba lóko lórí ẹṣin. Pé kí bàbá kárelé, pé awo rere kì í pé jù. Ifá ní ẹni tí Ifá yìí bí, bá pé kó rúbọ, bá pé bóun ṣe péré aya, lòun péré ọmọ, bẹ́ẹ̀ lòun péré ajé, lòun péré gbogbo fún ẹni yìí. Wọ́n bá pé ire gbogbo ń bẹ fún lọ́pọ̀lọpọ̀, àmọ́ kó rúbọ kó sì máa bọ Ifá dáadáa. Tó bá jẹ́ ẹni tí ò tí ì ní falaba da fún, Ifá pé kó lọ ṣẹ́fá kó sì tẹ̀ ẹ́. Ifá pé ká wá kìlọ̀ fún eléyìí pé kó máa jìnnà sílé. Tó bá lọ rìn àjò, kó máa darí lọlé, kó máa bẹ̀ léwò, bá pé ọlá ń bẹ fún lájò, pé ọlá sì ń bẹ fún nílé. Ọwọ́ atan ìjó ni wọ́n ń jó ayọ̀ wọ́n yọ̀, wọ́n yan wa owó yin Ifá yẹn Elédùmarè ọba. Ìyàn àwọn àbẹ́sí awo oko Adébábá gan ò rí bí tí fómi ojúṣògbèrè ọmọ. Wọ́n ní yóò bímọ lọ́pọ̀lọpọ̀, ẹbọ ni kó ṣe. Ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. Ẹbọ rẹ̀ fín, ẹbọ rẹ̀ dà. Abù fún Ọ̀rúnmìlà, bàbá mẹ́nẹ̀kún ṣògbèrè ajé. Wọ́n ní ọkàrànlẹ̀ ẹbọ ni kó ṣe. Àbẹ́símọ̀dé o, awo oko. Ògbè kárelé, awo rere kì í gbé jù. Ògbè káre káàkádì mú. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń lọ rè ìbákújà lágbàlá. Ọ̀rúnmìlà ní ẹ̀mí òun gùn, ikú ọ̀pá òun ò dùbúlẹ̀ àìsàn. Igbe oró ọ̀sẹ̀lẹ̀ lẹ́ẹ̀dẹ̀ òun ní dáfá sí. Wọ́n ní kí bàbá orúbọ pé kó tọ́jú ọ̀pá ààbò, wọ́n ṣàkóso Ifá fún bẹ́ẹ̀. Ìtàjẹ ìtàdógún tí Ifá ṣe ló tùfẹ̀, Ifá ṣẹ̀ṣẹ̀rẹ̀ fún Ọ̀rúnmìlà. Àìkú jẹ́ fún, ikú ọ̀pá àrùn òṣè. Bàbá wa ń jó iyọ̀, ìyàn àwọ̀ àwọ̀ Ifá yẹn Elédùmarè ọba. Ìyàn àwọn ògbè káre káàkádì mú. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá lọ rè ìbákújà lágbàlá. Ìjẹ́ mo dá jìnjìnì bo kú. Akọ́mọ ọlọ́gbọ́n náà kú lọ́pàá àbò. Mo dá jìnjìnì bo kú. Ẹni tí Ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún Ifá kò ń pèrè àìkú fún. Ifá pé àbí aláìsàn kan nù níhà abẹ́hùn. Ifá pé kún orúbọ àjíǹde fún. Kíkọ́ ọmọ bá pa. Ifá pé kó rúbọ. Kó fún ẹ̀mí ọmọ bá já. Kó lé ẹ̀mí ọmọ bá já. Kó lé ara kọ́mọ bá já. Ifá pé bọ ni kó rú ń bẹ̀. Peter Adigbe dá Ògbè ká. Ògbè kárelé ọmọ ọ̀sìn. Ògbè kárelé ọmọ ọ̀rà. Ògbè kárelé ọmọ ológun lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ alẹ́dé. Adífá fún onílé orókè. Ọmọ abẹ̀wọ́lé jí. Ìgbà tí mẹ́nẹ̀kún ṣe rarùn ń re gbogbo ẹbọ wọn ni kó ṣe. Ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. Ṣé ń gbágogo àbẹ̀ gbágogo? Onílé orókè. Àwa ń gbágogo. Ṣé ń gbáriwo àbẹ̀ gbáriwo? Onílé orókè. Àwa ń gbáriwo. Fá pé ẹni tí Ifá yìí bá bí, fá pé ẹni àgbéga ni, fá pé ẹni yìí ẹni ẹ̀yẹ ni, fá pé kó rúbọ kí ariwo ayọ̀ kó lè bá a ṣẹlẹ̀ nínú ilé, kí ariwo ìbànújẹ́ kó má bá a ṣẹlẹ̀. Fá pé ẹbọ ni kó rú, fá pé kó rúbọ náà ní ńlànà tajé. Fá pé ajé ó dé, èrè ó sì dé, pápá yóò yẹ eléyìí. Fá pé ire gbogbo ń bẹ fún lójú òpè lọ́tún ìka lósì. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ́. Ògbè tọ́mọ pọ̀n. Ògbè tọ́mọ pọ̀n abiyamọ súnmọ́ sí.
àgbàpọ́n ọmọ olèrè bọ́mọ ń sọkún ìyálà ké sí. ẹ̀wí fábíàmọ kọ́fọ́mú bọmọ rẹ̀ lẹ́nu. adífá fún afa àlàjòkùn eléyìí tí ń lóko àlérò lọ́dún. ìjẹ́bí ọdún bá dùn afa àlàjòkùn àṣà ìkówó orí ẹ̀ jọ. ẹni tí odò ifá ogbè lọ́tún òtúrúpọ̀n ló sì bá bí. ifá pé kí eléyìí orúbọ àkójọ. ifá pé kí eléyìí orúbọ kó lè bá a ní àkójọ lórí ohun tó ń ṣe lọ́dún. ifá pé ọlá ń bẹ fún ọlà sì ń bẹ fún. ifá pé eléyìí ń ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlírí. ifá pé tí ọdún bá fi yípo eléyìí èrí kókó ohun tó fowó ṣe kì í lákòójọ kankan. ifá pé bá àkójọ iná ní kí kóru níbi tá a ti gbé dá gbogbo ìtọ́mọ̀pọ̀n. oyin torí ọmọ rẹ̀ oyin sáwọ́ kókó gi. òdìdẹ̀ fìrìfìrí torí ọmọ rẹ̀ ságàjà. ọ̀sákà sábàbà ọ̀sábàbà sáré. òrìṣà tó dáwọ́ bẹ̀ lóní kọ́ mọ́ torí olórí ṣe é kiri. adífá fún ikú jẹ́jẹ́ obìnrin ikú. adífá fún kùkù jẹ́ẹ̀jẹ́ obìnrin àrùn. adífá fún àtàmọ́júbàrà obìnrin ọdẹ. adífá fún ṣèdíbèleke obìnrin èṣù. adífá fún ẹlẹ́wà nìkan tí sóbìnrin bára pétú. wọ́n ní kó rúbọ láì kú ara rẹ̀. ó sì gbẹ́bọ níbẹ̀ ó rúbọ. ifá má jẹ́ kú ọpẹlẹ́wà. ẹ̀rígì ẹ̀là mọ̀mọ̀ jẹ́ kú ọpẹlẹ́wà. ikú jẹ́jẹ́ obìnrin kú. ifá má jẹ́ kú ọpẹlẹ́wà. ẹ̀rígì ẹ̀là má jẹ́ kú ọpẹlẹ́wà. ẹ̀rígì kùkù jẹ́ẹ̀jẹ́ obìnrin àrùn. ẹ̀rígì ẹ̀là má jẹ́ kú ọpẹlẹ́wà. ẹ̀rígì àtàmọ́júbàrà obìnrin ọdẹ. ẹ̀rígì ẹ̀là má jẹ́ kú ọpẹlẹ́wà. ẹ̀rígì tèdíbèlèkè obìnrin èṣù. ẹ̀rígì ẹ̀là má jẹ́ kú ọpẹlẹ́wà. ẹ̀rígì ẹni tí odò ifá ogbè lọ́tún òtúrúpọ̀n ló sì bá bí. pápẹ́ kí eléyìí ọmọ rúbọ ẹ̀mí gígùn. pápẹ́ kọ́ ọmọ rúbọ ikú. tó bá jẹ́ pé obìnrin la bá dá ifá yìí fún. ifá ní ká kì í nílọ̀ pé kí ọmọ bá yàn jà pàápàá kọ́mọ bá yàn jà lọ́jà. ẹ̀fà pé kó ṣọ́ra fún ìjà kó ṣọ́ra fún èdè àìyedè. pápẹ́ nítorí ikú lásán ni. pápẹ́ wọn ò ní jẹ́ kí ikú ọ̀pá eléyìí. tó àìjẹ́ pé ọkùnrin náà la bá dá fún. pápẹ́ kí eléyìí ó kí aya rẹ̀ nílọ̀ kó ṣọ́ra fún ìjà pàápàá lẹ́nu okòwò rẹ̀. pápẹ́ kọ́mọ bá yàn jà pápẹ́ àwọn kan nù ní tí wọ́n fẹ́ dá sẹ̀ríyà fún látàntorí ìwà tí ń hù. pápẹ́ kó ṣọ́ra fápẹ́ òun fa náà ni kó dìgbà mọ́ bẹ́ẹ̀. fápẹ́ kó wá pèsè fáwọn tó láyé dáadáa. fápẹ́ àwọn tó láyé ò ní bínú sí. fápẹ́ kò ní rí jà àwọn tó láyé lójú ogbè lọ́tún òtúrúpọ̀n ní ọwọ́ òsì. ogbè tọ́mọpọ̀n abíamọ súnmọ́ sí. àgbàpọ́n ọmọ olèrè bọ́mọ bá ń sọkún ìyálà ké sí. ẹ̀yí fábíamọ kó fọmú bọmọ rẹ̀ lẹ́nu. adífá fún onírè kúnkún tí ń sobìnrin àpáta. ẹbọ wọn ni kó ṣe ó fẹ́ tí ọtún gbẹbọ ó fi tó sì dànù. àyẹ̀yìn ní ìyàwó awóyin fá. onírèkúnkún dé obìnrin àpáta. àwa ń relé ọkọ wa òwúrọ̀. ẹni tí odò ifá yìí bá bí. pápẹ́ kí eléyìí ó ní àfaradà. ní ààyè tó wà lọ́wọ́lọ́wọ́ òun pápẹ́ kó láfaradà ń bá pọ́nà ọ̀la rẹ̀ ní. bóyá sí ọwọ́ kan lélẹ́yìí ń ṣe tó wò pé kò gbé òun fẹ́ pa iṣẹ́ òun dà òun ò mú sẹ́mi sí. fápẹ́ kọ́ mọ́ padà o iṣẹ́ tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń fápẹ́ òun gan lọ́nà ọ̀la rẹ̀. tó bá ìjẹ́ obìnrin la bá dá ifá yìí fún fápẹ́ ká pa aláṣẹ wàá fẹ́ nìyí pé kọ́ mọ́ fìlé ọkọ tí ó wà ń bẹ̀ òun sílẹ̀. bóyá wò pé ìyà kan ní jẹun lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ tó wá pinnu láti kúrò nílé ọkọ òun fápẹ́ kọ́ mọ́ kúrò ń bẹ̀ o. fápẹ́ mi ti lọ gan yóò burú já ìjùbí tó ti fẹ́ kúrò lọ fápẹ́ mi tọ́wọ́ àní gan ni kó dúró sí. fápẹ́ ń bẹ̀ lọ́la rẹ̀ wà. ẹ̀rí onírèkúnkún tí fá ń sọ̀rọ̀ rẹ̀ yìí òun ló mú kan èkejì ó gboko àwo lọ. wọ́n gbé fàjẹlẹ̀ àrífá méje àrí ọmọ ogbè lọ́tún òtúrúpọ̀n lọ́wọ́ òsì. wọ́n ní wo onírèkúnkún. wọ́n ní kó mọ́ kúrò nílé ọkọ tó wà ó. ẹ̀rí orí àpáta sì ni onírèkúnkún máa ń gbé. ó wá wo àwọn ewéko ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń fọlá nílẹ̀ pé àá bóun náà bá kúrò lórí àpáta tóun wà yìí tóun bọ́ sílẹ̀ òun ọmọ tún ní ẹ̀wà ju bóun ṣe wà yìí lọ. àyè ọmọ tún gbà àwọn ju bóun ṣe wà yìí lọ. àmọ́ gbà táwọn awo ṣe fá fún tí wọ́n dá fá fún wọn kì í lọ wọ́n ní ọmọ kúrò
onírèkúnkún kò gbọ́. Ó ṣe tí kúnkún, ó pinnu láti kúrò níbẹ̀. Ìgbà tó kúrò níbẹ̀ tó bọ́ sílẹ̀, nǹkan rẹ̀ bá dojúrú. Ẹni títí ń fẹlá lórí òkè ń bí àpáta tó wà tẹ́lẹ̀, ohun gbogbo bẹ̀rẹ̀ sí ní le fún. Àbẹ́rẹ́ ẹ̀yìn ó tún gboko awo lọ. Àrífá méjì àárí ọmọ ogbè lọ́tún òtúrúpọ̀n ní ọwọ́ òsì, wọ́n ní ìwọ onírèkúnkún, wọ́n lọ gbọ́ kìlọ̀ ní. Àfìgbà tó o bá padà sílé ọkọ rẹ̀ àárọ̀ kí ọ̀rọ̀ rẹ̀ ó tó bẹ̀rẹ̀ sí ní dayọ̀, kí kó tó bẹ̀rẹ̀ sí ní dẹ̀rọ̀. Báyìí ni onírèkúnkún ló ṣe pe àárò àti ọ̀dọ̀fin inú ẹ̀. Ó wá ṣe padà sí orí àpáta ilé ọkọ rẹ̀ àárọ̀. Bá bí ká pa àṣẹ fún ẹni yìí pé ìhun tó fẹ́ ṣe òun kó má ṣe é. Ìṣípò padà tó fẹ́ ṣe bá pé kó má ṣe é òun, bá pé ibi tó wà ń gan lọ́nà ọ̀la rẹ̀. Ọwọ́ atan ìdí oníyọ̀ ìyìn àwo yìn fa. Ifá ń yẹ Elédùmarè ọba ìyìn àwọn ogbè tọmọpọ̀n abiyamọ súnmọ́ sí. Àgbàpọ̀n ọmọ òlérè. Bọ́mọ sọkún yàrá ké sí ẹ̀wífà abiyamọ kọ́fọ́mú bọmọ rẹ lẹ́nu. Adífá fún onírèkúnkún tí ń sobìnrin àpáta. Ẹbọ wọn ní kó ṣe, ó fi tí ó tún gbẹbọ ó fi tó sì dànù. Àyẹ̀yìn níyàwó àwòyìn fa. Ifá ń yẹ Elédùmarè ọba. Onírèkúnkún dé, obìnrin àpáta, àwa ń relé ọkọ wa òwúrọ̀. Ẹni tí a dá Ifá ogbè lọ́tún òtúrúpọ̀n ní ọwọ́ òsì fún pápó ń péré ọlà fún eléyìí. Pápẹ́ kí eléyìí ọmọ bọ ajé dáadáa, pápẹ́ kọ́ ọmọ ohun tí ṣẹ̀kẹ̀rẹ̀ gbà, pápẹ́ alájé leléyìí látòde ọ̀run wá, pápẹ́ ajé ń bẹ, ọlà sì ń bẹ, èrè gbogbo sì ń bẹ. Pápẹ́ ká pa á láṣẹ fún eléyìí pé kọ́ má gba àgbàpọ̀n ọmọ. Pápẹ́ ajé ń bẹ, ọlà sì ń bẹ. Tó bá jẹ́ pé ẹni tí ń wá ọmọ ní, pápẹ́ kí eléyìí kọ́ má gba ọmọ pọ̀n, kí oore ọmọ tiẹ̀ náà lè bá a dé ni. Peter Adigbe dá ogbè lọ́tún òtúrúpọ̀n ní ọwọ́ òsì. Ifá ní ogbè tọmọpọ̀n abiyamọ súnmọ́ sí. Àgbàpọ̀n ọmọ òlérè bọ́mọ ń sọkún yálà ké sí. Adífá fún ṣẹ̀kẹ̀rẹ̀ tí sọmọ alákọ̀ọ́lé. Ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́ wulẹ̀ sunkún ajé mọ́. Ara rẹ̀ lókun, ara rẹ̀ ńlájé gbé so. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ alákọ̀ọ́lé. Pápẹ́ eléyìí àbùdárẹ̀ ẹni tí máa ń ní ọlá tí máa ń ní ọlà iná ní ìṣẹ̀dárẹ̀ ọlọ́lá ni, ọlọ́lá sì ni pẹ̀lú. Kó bọ ẹlẹ́dẹ̀ dáadáa, kó bọ ajé, kó sì bọ ṣẹ̀kẹ̀rẹ̀, kó mọ tí ṣẹ̀kẹ̀rẹ̀ gbà, kó mọ bọ́ lóòrèkóòrè. Pápẹ́ ọlà ń bẹ fún. Peter Adigbe dá ogbè lọ́tún òtúrúpọ̀n ní ọwọ́ òsì. Pápẹ́ ẹni tí a dá Ifá yìí fún, pápẹ́ bóun ṣe ń pèrè ajé lòun pèrè ọmọ. Tó bá jẹ́ pé àgàn kan nù ní níbẹ̀ òun tí ń ṣe àwáàrí ọmọ, pápẹ́ kó bọ̀ òun fá dáadáa, pápẹ́ kó dìpọ̀ òun fá mú. Pápẹ́ ọlẹ̀ ayọ̀, pápẹ́ yóò sọ nínú ẹ̀, pápẹ́ kí eléyìí kó sì má gba ọmọ pọ̀n. Pápẹ́ púpọ̀ lọ́la fún ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyì, ẹ̀là ìbọ ṣiṣẹ́. Ogbè tóá ká tẹ ẹgbẹ́ wò kún, kárìn jìnnìjìnnì wọ̀sà. Adífá fún ìyá ọlọ́tì wa òwárò, èyí tí ó pọnpọnpọn tí ó fọwọ́ bó, èyí tí ó pọnpọnpọn tí ó fẹsẹ̀ bò, èyí tó làlàlà ni wọ́n ń pè lóyìnbó. Ifá jẹ́ ńlá sọmídọ́ba, afèdèfẹ̀yọ̀ jẹ́ ńlá tóyìnbó. Ifá jẹ́ ńlá sọmídọ́ba. Ifá pé òun péré ìlú òkèrè fún ẹni tí odò Ifá ogbè lọ́tún òtúrá lósì tó bá bí. Ifá pé kó máa bọ òun fá dáadáa, bẹ́ẹ̀ kó sì máa bọ ẹlẹ́dàá ẹ̀ lóòrèkóòrè. Ifá pé ìrì ọlà ń bẹ fún eléyìí. Tèfé láwo òlù tèfé, tèfé láwo òlù tèfé lọ́yọ̀wọ́ ọjà wọn làwọn ò gbowó. Bọ́bá pẹ́ títí yóò gbowó rẹ̀ lọ́wọ́ wọn. Adífá fún ọlọ́pàá pàràgà tí ó mọ títọ̀ tápa. Ọ̀tá awódèrú iṣu, ọ̀kọ̀ọ̀kan nífọ̀ mọ yàtá wo pa. Ọ̀kọ̀ọ̀kan lọ́mọdé yèrú iṣu, ọ̀kọ̀ọ̀kan nífọ̀ mọ yàtá wo pa. Ọ̀kọ̀ọ̀kan ẹni tí odò Ifá ogbè lọ́tún òtúá ló sì bá bí. Ifá pé òun péré ìṣẹ́gun fún eléyìí. Ifá pé àárín ọ̀tá ni eléyìí wà, àmọ́ kí ó rúbọ kí ó lè bá àṣẹ́gun ọ̀tá. Orí ọmọ sun ọ̀bá bọ́ ọmọ.
ọmọ pèrìn sígbó adégbòbẹ̀là bẹ́rin orí ọmọ sun ọ̀bábá ọmọ pẹ̀fọn sábàtà adábàtà bẹ́ẹ̀là bẹ́fọn orí ọmọ sun ọ̀bábá adífáfúnjẹgbẹ̀ tí renú gbẹ́lọ́rẹ̀ ìdẹ́ni ọba ẹ̀yin òwò jẹgbẹ̀ púrọ́púrọ́ irọ́ dọ́là lára mi ẹni tí odò Ifá ogbè lọ́tún òtúrán ló sì bá bí Ifá pé kí eléyìí kó fi ẹ̀wù ọrùn rẹ̀ tọ́wọ̀ tó fi dá Ifá yìí kó fi rú ẹbọ Ifá pé torí oore ni kí àwọn awó sì bá ṣe àkóso Ifá níhà bẹ̀hùn Ifá pé àwọn èèyàn ń kúrò eléyìí gẹ́gẹ́ bí ẹni tí ń parọ́ Ifá pé àmọ́ tó bá ti rúbọ òun Fá òun ọ̀sọ́ di ẹni ọlà lójú ogbè alára sùtí wuyẹ̀wuyẹ̀ kò sẹ́ni tí ó pẹ̀yìn dá tí ọlọ́rọ̀ sùtí lára adífá fún Ọ̀rúnmìlà Ifá ọmọ sóhun gbogbo ayé ọmọ yọ sí tú rẹ ẹ̀gàn ò pé kó yín mọ́ dùn ẹ máa yọ sùtí yín lọ sùtí lẹ́yọ tí mèye lájé ẹ máa yọ sùtí yín lọ ẹ̀gàn ò pé kó yín mọ́ dùn ẹ máa yọ sùtí yín lọ sùtí lẹ́yọ tí mèye níre gbogbo ẹ máa yọ sùtí yín lọ ẹ̀gàn ò pé kó yín mọ́ dùn ẹ máa yọ sùtí yín lọ Ifá pé ẹni tí Ifá yìí bá bí Ifá ní àwọn èèyàn ń pẹ̀gàn rẹ̀ kọ́mọ́ wo tẹ̀gàn òun Fá ìní kọ́ mọ képè dáadáa kọ́ mọ bọ òun Fá tó bá jẹ́ ẹni tí ò tí ì nífá Ifá ní kí eléyìí kọ́lọ̀ sẹ́yìn Fá kó sì tẹ̀ Ifá pé ọmọ òun Fá iná ni ẹ̀yìn Fá pé oore ń bẹ fún eléyìí Ifá pé bóun ṣe ń péré lé kíkọ́ lòun péré ọkọ̀ rírà lòun péré gbogbo lòun péré aya lòun péré ọmọ fún ẹni tí odò Ifá yìí bá bí sìkìtì pírì adífá fún Ọ̀rúnmìlà bàbá òjè wébẹ̀ kan àjẹ́ lájẹ́ ewé ìkìlẹ̀ jẹ tẹ́ ẹ fi dá lájẹ́ sìkìtì pírì ó yọ ni mo jẹ Ifá ní kí eléyìí kó tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ewé ó yọ kó fi bọ Ifá kó sì máa jẹ ọbẹ̀ ó yọ dáadáa Ifá pé àdúrà eléyìí Ifá pé yọ gbà ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣíṣe. bá ò rọ́tí a ò lè bọ gúngún bá ò róbì a ò lè bọ̀rìṣà bóbìnrin òrọ́kùnrin kò lè bímọ bọ́kùnrin òróbìnrin kò lè bímọ adífá fún Ọ̀rúnmìlà bàbá ń lọ lè pèdè nílé Elédùmarè wá sílé ayé àti mèdè ọ̀pẹ ló ṣòro ká tó máa dá o ká tó máa tẹ̀ àti mèdè ọ̀pẹ ló ṣòro ẹni tí odò Ifá ogbè lọ́tún ìrẹtẹ̀ ló sì tọ́ bá bí Ifá pé òun péré ọlà fún eléyìí Ifá ní iṣẹ́ ìjókòó ni eléyìí ó ṣe là Ifá pé kọ́kọ́ òun Fá dáadáa kó sì ní àgbọ́yé ìmọ̀ ìjìnlẹ̀ nípa òun Ifá Ifá pé ń bẹ̀ ni ọlà rẹ̀ wà lójú ogbè àtẹ̀ sẹ́ńbẹ́lẹ́jà abèso pẹ́tẹ́pẹ́tẹ́pẹ́tẹ́ adífá fún Ọ̀rúnmìlà bàbá mi Ọ̀yọ́ dàbí ajé lórí nítorí ọtí ajé tí ń bẹ nínú ìlú yìí ó tàwa ní sẹ́ńbẹ́lẹ́jà ire gbogbo tí ń bẹ nínú ìlú yìí ó tàwa ní sẹ́ńbẹ́lẹ́jà Ifá pé òun péré àyíká wà fún ẹni tí odò Ifá ogbè lọ́tún rẹ̀ tẹ̀ ló sì bá bí Ifá pé bí bá ṣe ń bọ òun Fá ire gbogbo tí ń bẹ lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá Ifá pé yóò sì máa tó eléyìí lọ́wọ́ Ifá pé ọmọ òun Fá iná ni eléyìí láti òde ọ̀run ìrúlá ìní ń pa yín kéke sólóko adífá fún Ọ̀rúnmìlà bàbá ọkọlé ọlà sọ̀kan mọ̀kọ́lé ọlà kedere afèdèfẹ̀yọ̀ lọ́kọ́lé ọlà sọ̀kan mọ̀kọ́lé ọlà kedere Ifá pé òun péré lé kíkọ́ fún ẹni tí Ifá yìí bá bí Ifá pé kó máa dáfá kó sì máa rúbọ dáadáa Ifá pé òpó ohun tó bá ti dáwọ́lé yóò máa yọrí síre. àmọ́lékúnlé làwọ̀ àmọ́lékúnlé àfìsọ̀rọ̀ balẹ̀ láwọ̀ àfìsọ̀rọ̀ balẹ̀ tá a bá fi sọ̀rọ̀ balẹ̀ tá a bá lè mọ́lékúnlé ojú ẹgbẹ́ ẹni ní tini adífá fún ẹsẹ̀ kan ṣoṣo gbè tí ó fi lé bàbá rẹ̀ sílẹ̀ tí ó lọ rè tẹ́tí ẹ̀dọ́ ọmọ lálàyé babalà lọ́run ìyà kìí jọmọ ogbè àtẹ̀
Ifá pé ẹni tí odù Ifá Ogbè lọ́tùn rẹ̀ tẹ̀ ló sì bá bí. Ifá pé kí ó rúbọ ọlà. Ifá pé ọlà ń bẹ fún. Ifá pé òun ò ní jẹ́ kí ìyà. Ifá pé òun ò ní jẹ́ kó jẹ eléyìí bí tá a ti gbé dá Ogbè lọ́tùn ìrẹtẹ̀ ló sì. Ají nígboro arìn nígboro obùnrin bómi ìgboro bọ́jú obùnrin bómi ìgboro ṣiṣẹ́ ẹ máa gboro ní sáré nígboro àfi ìgboro ní sáré nígboro bí wọ́n bá sáré wọn á sáré gọlọ̀ǹtọ̀ adébá fún Ọ̀rúnmìlà bàbá mi ọmọ sògbogbo nígboro ajé táwo ní nígboro lọ́wà ìrìàwó nígboro àfẹdẹfẹyọ nígboro lọ́wà ìrìàwó nígboro. Ifá pé púpọ̀ lọ́lá fún ẹni tí odù Ifá Ogbè lọ́tùn ìrẹtẹ̀ ló sì bá bí. Ifá pé kí eléyìí kí ó ṣọ́ra fún ilá ní jíjẹ. Ifá pé òun ò ní jẹ́ kí orí rẹ̀. Ifá pé òun ò ní jẹ́ káyọ̀ fi ṣe àpínlé lójú Ogbè àtẹ̀. Ifá pé kí eléyìí ó sì rúbọ kọ́mọ́ bá àrárùn ojú. Ifá pé kí eléyìí ó má dára dé ọ̀rẹ́. Ifá pé gbogbo àwọn ọ̀rẹ́ tí wọ́n ń ṣe bí ọ̀rẹ́ ṣe. Ifá pé ọ̀tá lọ́pọ̀ nu wọn. Tẹ́ ti gbọ́ níbi tá a ti gbé dá odù Ifá Ogbè lọ́tùn ìrẹtẹ̀ ló sì. Ẹ̀là bọ́rú ẹ̀là ìbọyì ẹ̀là ìbọ ṣiṣẹ́. ó pèsè mo gbọ́ sẹ́kẹ́ ajé mo sì ti wéré adífáfún sẹ́rẹ́ tí lọ sẹ́wọ́ olé Elédùmarè wá sílé ayé sẹ́rẹ́ ló ní ẹ sẹ́wọ́ olé yín fún mi tẹkùntẹ̀jẹ̀ láfífowó tòkú lọ́rẹ́ sẹ́rẹ́ ló ní ẹ sẹ́rẹ́ gbogbo olé yín fún mi tẹkùntẹ̀jẹ̀ láfífowó tòkú lọ́rẹ́. Ẹni tí odù Ifá Ogbè lọ́tùn ọ̀sẹ̀ ló sì bá bí tàbí ẹni tí a bá dá fún. Ifá pò ń pèrè ọlà fún eléyìí. Ifá pé kí ó rúbọ kó sì mọ ohun tí ajé gbà ń bẹ̀. Ifá pé kó máa bọ ajé dáadáa. Ẹ̀yin Ifá pé alájé ńlẹ̀lẹ́yìí lójú Ogbèsẹ́. Ṣíṣẹ́ ogbè owó àìṣẹ́ ogbè ìlẹ̀kẹ̀ ọ̀pẹ̀lẹ̀ ábìdí pẹ̀tẹ́ adífá fún Ọ̀rúnmìlà bàbá ń bẹ láàrin ọ̀tá ìjẹ́ Ifá gbé mi lékè tèmi ní alékè ojú oró ìnílékè omi tèmi ní alékè òsínbàtà nílékè odò tèmi ní alékè fìlà nílékè orí tèmi ní alékè àtà nílékè ilé tèmi ní alékè kéèpẹ́ ọ̀nà òjìn káwá bá ní làrúṣẹ́ ogun arúṣẹ́ ogun ńlẹ́rìí ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí odù Ifá Ogbè lọ́tùn ọ̀sẹ̀ ló sì bá bí. Ifá pé òun pèrè ìṣẹ́gun ọ̀tá fún eléyìí. Ifá láàrin ọ̀tá leléyìí wà. Ifá pé ẹbọ ìṣẹ́gun iná ní kọmọrú lójú Ogbèsẹ́. Ifá pé ogun ọ̀sẹ̀ ìrì ọ̀wọ́lé. Àkókò ní gbẹ́nàgbẹ́nà. Ẹyẹ oko ní gbẹ́gigbẹ́gi. Ìrẹ̀ láfọn fèrè kòkòrò. Adébáfún kákì lógún àwọlé alára. Abùfún kákì lọ́gbọ̀n àwọ kèjérò. Ẹ bá kí lógún o kẹ́ẹ̀kì lọ́gbọ̀n. Kí Fáwọ́sá gbé ní lèmi mọ̀. Ẹni tí odù Ifá yìí bá bí. Ifá pé babaláwo ni látòde ọ̀run wá. Ifá pé ìwọ̀nba ẹ̀kọ́ tó bá kọ́kọ́ lákọ̀yege. Ifá pé ọlá ń bẹ́ńbẹ̀ fún. Ifá pé kọ́ mọ́ kọ́ ẹ̀kọ́ àbọ̀. Ifá pé ìwọ̀n tó bá kọ́ Ifá pé yóò sì ṣe ìṣòro fún lójú Ogbèsẹ́. Ogúnṣẹ́ ọgbọ̀nsẹ́ ọ̀wàràǹdágègé nù. Adífá fún Jókòtìmí tí sáyà àgbọ́nirèkún. Jókòtìmí gbòbí ayáwó. Ẹni tí odù Ifá yìí bá bí tó bá jẹ́ pé ọkùnrin bá ní. Ifá pé yóò mọ rí àwọn àdójúkọ kan látara ìyàwó ẹ̀. Ifá pé kó ṣe sùúrù bẹ́ẹ̀ kó tọ́jú obì kó fi bọ Ifá nítorí obì yóò fẹ́ mọ sí lọ síbọ̀. Ifá pé òun Ifá ni kó dìgbà mọ́. Ifá pé púpọ̀ lọ́la fún Ifá pé tó bá yá arọ́ padà rọ obìnrin yìí tó jẹ́ pé kò ní fẹ́ lọ mọ́. Ifá pé òun Ifá ni kí eléyìí ọmọ bọ́m̀bẹ̀ dáadáa tó bá jẹ́ pé obìnrin la bá da fún. Ifá pé báyà ká pa láṣẹ kòrò pé eléyìí ò rí ìdùnnú lé ọkọ. Ifá pé kó forí tì. Ifá pé ọ̀nà ọ̀la rẹ̀ níbẹ̀ lójú Ogbèsẹ́. Ìgbà ńlá abí ìràníhà adífáfẹ́wú tí ń ṣàrò dé àjàṣẹ́. Ẹbọ làwọ ní ọlọ́gbèsè èrò ìpó èrò ọ̀fà ẹ wá wo bí ewu gbéṣẹ́ yọ. Ifá pé ẹni tí odù Ifá yìí bá bí àwọn ọ̀tá ń dínà mọ́ wọn ò fẹ́ kó tó èèyàn wọn ò fẹ́ kó níláárí
Ifá pé òun fa ìní kí eléyìí ó dìgbà mọ́. Ifá pé tí eléyìí bá ń lọ sí ìrìn àjò tàbí tó bá ní ibi tó fẹ́ lọ, Ifá pé ọlá ń bẹ́ẹ̀ fún, ṣùgbọ́n yóò kojú àwọn ìpèníjà, àwọn èèyàn ó dìde ọ̀tẹ̀ sí. Ifá pé ẹbọ ìnìkorú, Ifá pé yóò ṣẹ́gun bẹ́ẹ̀. Ifá pé tàbí ká pa aláṣẹ kòrò pé tí eléyìí bá ní ìrìn àjò tó fẹ́ lọ, kó rúbọ àlọ kí àlọ rẹ̀ ó lè bá a dá, kí àbọ̀ rẹ̀ ó sì lè bá a sùn. Ifá pé torí pé oore ń bẹ níbi tó ń lọ, àmọ́ àwọn ọ̀tá ó gbógun láti pé kí àwọn ó dínà mọ́. Ifá pé kó rúbọ kí wọ́n má bá a dínà mọ́. Ẹ̀rí ewu tí Ifá ń sọ̀rọ̀ yìí, òun ló mú kan èkejì. Òde àjàṣẹ́ tóun ń lọ, òun ríre ń bẹ̀, ọ̀rọ̀ òun dayọ̀, òun dìlú máa ká, ayẹyẹ òun ìnídàfàsí. Wọ́n ní kí ewu ó rúbọ, ewu ò jiyàn, ó rúbọ lóòótọ́. Ìgbà tí ewu ó dé òde àjàṣẹ́, ọ̀nà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní là, ó bẹ̀rẹ̀ sí ní rí tajé ṣe, ayé bẹ̀rẹ̀ sí ní yẹ. Báyìí ni àwọn ará òde àjàṣẹ́ ṣe dìde ogun sí. Ó ṣe jẹ́ pé ààrẹ ni ó máa là, ni ó máa gbé ohun rere ṣe ju àwọn onílùú lọ. Ibi ni wọ́n ti pinnu láti dìde ogun sí ewu. Wọ́n sì ti mọ̀ pé ọ̀nà tó ń gbà lọ ní ọ̀nà náà ni ó gbà padà. Àmọ́ torí pé ewu rúbọ níjọ́ kìíní àná, àpẹ́ ti sọ ewu pé àwọn ọ̀tá ti dìde ogun sí. Báyìí ló ṣe gba ojúṣe mi jáde. Wá pé òun ò ní jẹ́ kí eléyìí ó jìn sọ́fìn ayé ibi tí a ti gbé dá ògbèsẹ́. Sẹ́ńwẹ́lẹ́ sẹ́ńwẹ́lẹ́ adífá fún òrìṣà Láọ̀sẹ̀rẹ̀mọ̀gbò tí lọ́ọ̀rẹ́ báwọn dáko sí jù ú mọ́ pa á. Ìjẹ́ ajé máa ń ṣe òtòkò òrìṣà bọ̀. Sẹ́ńwẹ́lẹ́ sẹ́ńwẹ́lẹ́ ire gbogbo máa ń ṣe òtòkò òrìṣà bọ̀. Sẹ́ńwẹ́lẹ́ sẹ́ńwẹ́lẹ́ Ifá pé kí eléyìí ó lọ bọ òrìṣà ládáadáa. Ifá pé pàápàá tó bá jẹ́ pé ẹni tí ń dá oko ni, Ifá pé kó lọ bọ ilẹ̀ oko kó sì rúbọ. Ifá pé yọ là látoko, Ifá pé ọlà ń bẹ fún ire gbogbo, Ifá pé sì ń bẹ fún. Ẹ̀rí òrìṣà Láọ̀sẹ̀rẹ̀mọ̀gbò ní òun lálàá tiré, òun rèrè kó bọ̀ látoko. Iṣẹ́ òun kò dìṣẹ́ mọ́ òun lọ́wọ́, ìní ń dáfá sí. Wọ́n ní kó rúbọ, òrìṣà Láò jiyàn, ó rúbọ. Wọ́n ní kó bọ òkè pọ̀rí ẹ̀, ó rúbọ tán, ó bọ òkè pọ̀rí. Oore rẹ̀ bẹ̀rẹ̀ sí ní tó lọ́wọ́, inú rẹ̀ dùn, ń jó, ń yọ̀, ń yan awáwó yin Ifá. Ifá yẹn Elédùmarè ọba lọ́run, ń yan àwọn sẹ́ńwẹ́lẹ́ sẹ́ńwẹ́lẹ́. Adífá fún òrìṣà Láọ̀sẹ̀rẹ̀mọ̀gbò tí lọ́ọ̀rẹ́ báwọn dáko sí jù ú mọ́ pa á. Ẹbọ làwọn ní kó ṣe, òun gbẹ́bọ níbẹ̀ ó sì ṣẹbọ. Ìjẹ́ ajé mọ́ ń ṣe òtòkò òrìṣà bọ̀. Sẹ́ńwẹ́lẹ́ sẹ́ńwẹ́lẹ́ ire gbogbo máa ń ṣe òtòkò òrìṣà bọ̀. Sẹ́ńwẹ́lẹ́ sẹ́ńwẹ́lẹ́ ó múyẹ̀ rẹ̀ fi sọkún pín. Orin awo iní ń kọ pé sẹ́ńwẹ́lẹ́ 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 ajé máa ń ṣe òtòkò òrìṣà bọ̀. Sẹ́ńwẹ́lẹ́ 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 ire gbogbo máa ń ṣe òtòkò òrìṣà bọ̀. Sẹ́ńwẹ́lẹ́ sẹ́ńwẹ́lẹ́ Ifá pé kí eléyìí ó rúbọ, Ifá pé ọlà ń bẹ fún. Ifá pé kí eléyìí ó lọ rúbọ fún àkọ́bí ẹ̀, Ifá pé wọn ò ní jẹ́ kí ikú ó pa. Ifá pé àrùn òsì ní ṣe lójú òpè lọ́tún, ọ̀sẹ̀ lósì, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣe. Ó pè fún ẹ̀rín ọ̀padà lẹ́gùn, bákan gbogbo ayé ń húkọ́. Àwọ̀ mi ló ṣe bá àjọ kan fá mi, tí mẹ́nẹ́kún ṣe rárùn rẹ gbogbo. Ẹbọ làwọn ní kọ́ lọ gbèsè, òun gbẹ́bọ níbẹ̀ ó sì ṣẹbọ. Owó pa mí, ẹni owó bí ńlówó pa. Ẹni tí ó dá Ifá yìí tàbí ẹni tí ó bí. Ifá pé ojú ń pọ́n eléyìí, bẹ́ẹ̀ Ifá pé ire ń bọ̀ fún. Àmọ́ tí oore náà bá dé, kí eléyìí ó ṣọ́ra fún ojú kòkòrò, kó ṣọ́ra fún ìwà ọ̀kánjúà, bẹ́ẹ̀ kó ṣọ́ra fún ìwà àìnítẹ̀lọ́rùn. Ẹ̀rí àmì tí Ifá ń sọ nínú odù Ifá yìí, òun ló mú kan ó fi kún èjì. Ojú tí ń pọ́n ó dẹ̀rọ̀, òun ọ̀tọ́rọ jẹ, ìgbé ayé òun ò nira, òun rí gbà lò, ayé òun túbà òun túṣẹ, òun kó òun sí òun òsì, ìní ń dáfá sí. Wọ́n ní ìwọ àmì, wọ́n ní ọlá ń bọ̀ o, ajé sì ń bọ̀ pẹ̀lú. Àwọn awo rúbọ fún, bẹ́ẹ̀ wọ́n ṣe àkóso Ifá fún àmì.
wọ́n wá sọ fún pé kí ó tọ́jú ẹyẹlé kó tu ìhù ẹyẹlé yìí síbì kan gbogbo ọjọ́ tó bá ti ń jí kó mú ẹ̀kọ́ ẹyọ kan kó fi sínú igbá àdàbọ̀ kó wá mú ìyẹ́ ẹyẹlé méjì kó fi gún ẹ̀kọ́ yìí kó fi kó sí kó gbé lọ sí ìdí èṣù tí wọ́n bá dé bá pé ifá abẹ̀ ní àbẹ̀hùn. ìjọ alákọ̀ọ́kọ́ àmì ṣe bẹ́ẹ̀ bó ṣe dé ìdí èṣù mi jóde gbẹ́bọ kalẹ̀ ó béèrè fún orí ajé bó ṣe ń gbé ẹbọ kalẹ̀ láyé ìgbà òun sì ní àwọn owó ẹyọ ni wọ́n ń lò báyìí ni owó bọ́lẹ̀ nídìí èṣù mi tó dín gbẹ́bọ kalẹ̀ náà ni owó ti já bọ́lẹ̀ ó kó ọgbàlé lọ. níjọ́ ẹlẹ́ẹ̀kejì àmì ṣe bẹ́ẹ̀ ó tún rí owó ọgbàlé lọ. ẹ̀rí ìgbà tó di ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta àmì wá wò pé ṣebí owó náà lòun wá tóun bá kúkú fi gbogbo ìhù ẹyẹ eléyìí tóun fi gún ẹ̀kọ́ òun ó rí owó tó pọ̀ òun ó sì lè dára bó ṣe wò òun kó wọn kúkú lọ wá pàkátà ńlá ìyẹn igbá ńláńlá ó kó ẹ̀kọ́ sínú pàkátà yìí ó mú gbogbo ìhù ẹyẹlé ó fi gún ẹ̀kọ́ ó pe fásitì bó ṣe máa ń pè é ó dìde èṣù kété tó gbé ètùtù dédé èṣù tó tọrọ bí ṣe máa ń tọrọ gbà tó gbé ẹbọ kalẹ̀ báyìí owó bẹ̀rẹ̀ sí ní jábọ́ ó bẹ̀rẹ̀ sí ní jábọ́ ó bẹ̀rẹ̀ sí ní jábọ́ títí tí owó fi bo àmì mọ́lẹ̀ owó pa sídi èṣù. àwọn tí ọmọ bó ṣe pilẹ̀ ọ̀la àwọn kan rí owó ajé ní nkálukú bẹ̀rẹ̀ sí ní kó ajé àmọ́ ìgbà tí wọ́n fi pa àwọn kó owó tán òkú àmì ni wọ́n bá ní ìsàlẹ̀ wọ́n ní owó pa àmì ẹni owó bí lówó pa. ifá ní eléyìí ń sáré àṣájù kó ṣọ́ra lóòótọ́ ọlá ń bẹ fún ọlà sì ń bẹ fún àmọ́ kó má sáré àṣájù kó má ní ojú kòkòrò kó má ní ìwà ọ̀kánjúà níbi tá a rí gbé dá ògbè lọ́tún òfun lósì. olókan kì í réléjì lójú adífáfógbè tí ń lọ rè gbá obìnrin òfun olókan dákẹ́ o ògbè ó sì fohùn fólóhùn. ẹni tí odù ifá yìí bá bí tàbí ẹni tí a bá dá fún ifá pé eléyìí fẹ́ gba nǹkan tí èsè títí ẹ̀ bóyá obìnrin kan nu tó fẹ́ gbà tàbí ó fẹ́ jókòó lé dúkìá kan tàbí ogún ẹnìkan tí èsè títí ẹ̀ ifá pé kó ṣọ́ra o torí pé alágbára lẹni tó fẹ́ gba nǹkan ẹ̀hún ifá pé tàbí tí eléyìí bá ti gba nǹkan náà kó dá padà torí ẹni tó gba nǹkan rẹ̀ yìí gbogbo ọ̀nà ní wá láti gba dúkìá ẹ̀ padà. ifá pé tó bá yẹ pé nǹkan eléyìí ló bá wà lọ́dọ̀ èèyàn kó rí dájú pé òun gbà padà lójú ògbè fún. ifá pé ọlá ń bẹ ọlà sì ń bẹ àmọ́ kó má fọwọ́ ọlá gbàyàn lójú kó má gba nǹkan tí èyí ṣe títì ẹ̀. ògbè fún ẹ̀yìn ọ̀sà adífáfájé tí lọ rè bójú ọ̀rẹ́ jẹ́ ẹbọ wọn ni ó ṣe ìjẹ́ ajé loníṣọ̀ fìṣọ̀ sílé mi ajé loníṣọ̀ ifá pé òun péré ọlà fún ẹni tí odù ifá ògbè lọ́tún òfun ló sì bá bí ifá pé ọlà ń bẹ fún ifá pé kí eléyìí ọlọ́mọ ohun tí ajé gbà kọ́ kí ajé dáadáa ifá pé kọ́ bọ ajé lójú méjèèjì ifá pé ajé ó fi ilé ẹ̀ ṣe bùgbé ifá pé ajé ó fìdí balẹ̀ sílé ẹ̀ ifá pé tágbára eléyìí bá ka kọ́ sí ajé kọ́ máa bọ́ lóòrèkóòrè ifá pé ọlà ń bẹ fún. ògbè fòǹfò lóhùn awo ẹ̀dán ló dé bá fún ẹ̀dán sàórè gbó ẹgbàá ògbè fòǹfò lóhùn awo lẹ̀ ló dé bá fúnlẹ̀ ilẹ̀ ṣàwòrò dé ìjẹ̀ṣà páyé bá yẹlẹ̀ ayẹdán ẹ̀yin ọmọ páyé tó yẹlẹ̀ yọ̀yọ̀ rẹ̀ báyé bá yẹlẹ̀ ayẹdán fápẹ́ òun péré ọlà fápẹ́ àwọn ọ̀rẹ́ méjì kan nù ní fápẹ́ kí wọ́n má dalẹ̀ ara wọn fápẹ́ kí wọ́n jọ orúbọ fáyìí fápẹ́ ọlà ń bẹ fáwọn méjèèjì fápẹ́ ayé ọ̀yẹ́ wọn ìfápẹ́ ìrìn àjò tí wọ́n ń lọ ń fápẹ́ oore ń bẹ́ẹ̀ fún wọn fápẹ́ káwọn méjèèjì kí wọ́n jọ orúbọ fápẹ́ oore ń bẹ́ẹ̀ fún wọn. ògbè tọwọ́ fún ògbè tẹ́sẹ̀ fún ògbè tágbédé méjì fún sẹ̀rúsẹ̀rú adébáfá gbàdó gàgà tí ń lo kó àlérò lọ́dún ìhòhò làgbàdo gèrèbè igba aṣọ ńlàgbàdo àmúbọ̀ igba aṣọ igba ọmọ o ńlàgbàdo àmúbọ̀ igba ọmọ fápẹ́ bóun ṣe ń pèrè ọmọ fún eléyìí
lòun péré bíbọ̀ àṣírí fún ẹni tí odù Ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún. fápá àṣírí eléyìí ò ní tú fábí kó rúbọ káṣírí ọmọ bá tú fábí kó rúbọ káyọ ọmọ bá àjá sí hòhò fápẹ́ ọ̀là ń bẹ fún fápẹ́ kọ́ mọ tí ìṣẹ̀dá ẹ̀ gbà kó sì máa bọ ẹlẹ́dẹ̀ dáadáa. ó gbẹ fónfó lóhùn n ò fónfó lóhùn tá a bá fónfó lóhùn ìjà ní dà babaláwo ọba lọ́dífá fún ọba alálàdé Ọ̀yọ́ ọba ń sọkún póun ò lé mi sí i wọ́n ní ọkàrà ńlẹ̀ ẹbọ ni kò ṣe ẹni jẹrú ẹnu rẹ̀ arú ẹni jẹyọ ẹnu rẹ̀ ayọ̀ ẹni jata ẹnu rẹ̀ ata èèyàn tó jẹrú ni wọ́n ń pè lẹ́rú ọba ẹ̀rí ọba ní lálàdé Ọ̀yọ́ òun rẹ̀ ni pé sí òun ọ̀dá nìkan ṣayé òun ọ̀dá nìkan ló gbà ìní ń dábàá sí wọ́n ní kó bọ orúbọ kí ayé lè bá a yẹ ẹ̀rí báyìí ni ọba rúbọ ìgbà tí ọba rúbọ aráyé bẹ̀rẹ̀ sí ní pèsè ọba wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́wọ́ wọn sìn wọ́n bẹ̀rẹ̀ sí ní fi gbogbo dúkìá wọn sìn fápẹ́ eléyìí òun péré àpèsìn fún fápẹ́ ẹni tí máa ń kó èèyàn jọ ni fápẹ́ kí eléyìí kọ́ máa rúbọ ńbẹ̀ kó sì máa bọ ẹlẹ́dẹ̀ẹ́ fápẹ́ kí àwọn awọ́baṣẹ́ àkóṣe fáníhà abẹ́hùn fápẹ́ ayọ̀ yẹ ọwọ́ atan ìjọ níjọ ayọ̀ níyọ̀ ìyàwó àwòyìn Ifá yẹn Elédùmarè ọba ìyàn àwọn ògbè fòǹfò lóhùn ò fòǹfò lóhùn tá a bá fòǹfò lóhùn ìjà ní dà babaláwo ọba lọ́dífá fọ́ba alálàdé Ọ̀yọ́ ọba ń sọkún póun ò lómi sí i wọ́n ní ọkàrà ńlẹ̀ ẹbọ ni kò ṣe ẹni jẹrú ẹnu rẹ̀ arú ẹni jẹyọ ẹnu rẹ̀ ayọ̀ ẹni jata ẹnu rẹ̀ ata èèyàn tó jẹrú ni wọ́n ń pè lẹ́rú ọba ẹni tí odù Ifá ó gbè lọ́tún òfun ló sì bá bí pápẹ́ kí eléyìí ó wà nǹkan ẹ̀rọ sílé pápẹ́ kó pẹ̀rọ̀ sí igun mẹ́rẹ̀ẹ̀rin létí ń gbé pápẹ́ kó ṣe ẹ̀rọ tí ó máa lò pápẹ́ wọn ò ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí pápẹ́ aṣọ dúdú kan nu ní nínú ilé eléyìí pápẹ́ kó fi kún ẹbọ rú pápẹ́ wọn ò ní jẹ́ oríjà Ògún pápẹ́ wọn ò ní jẹ́ kó gun ọjà bẹ́ẹ̀ ni fáwí ibi tá a rí gbé dá ogbè lọ́tún òfun lósì Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣíṣẹ́.